àṣírí alàgbà Gabriel ti tú o pásítọ̀ alàgbà Gabriel àṣírí ẹ̀ ti padà tú àṣé tí ló bá lọ fógún ọdún ọjọ́ kan báyìí ni òótọ́ máa bá kí tó sọ̀rọ̀ rárá ẹ wo fídíò yìí. ọmọ tó fún lóyún tó sunkún tó ń fa yàkìlà lẹ́ẹ̀kì tóyún padà bàjẹ́ oyún ìbejì ṣó gbà á ṣèbí lẹ́yìn ṣọ́ọ̀ṣì ló ti ń dúró àwọn ọmọ ìyàwó ẹ̀dọ́ tó di man of Jesus ní ìsìn ó máa ń nà bí ẹran ni kò sí wá kinní kankan ìlú tó ń lù ọlọ́run kọlù mọ́ ọlọ́mọ ìlú rẹ ó lè ti bí ìlú là padà sí ìlú ẹ̀yà bàbá ẹ̀ wọ́n pè wọ́n pè ọ́ tó ogun táwọn ìyá ìjà kan fi kú dí lòun jẹ wo lórí burúkú ọmọ àkótún rẹ̀ sùn kó ọmọ wẹ̀nú àgbo àfi tí n bá forgive ẹ lókun but tí n bá forgive ẹ kó ogun orí òkè gbà wàá mọ bá mi ń bẹ inú ẹ̀jẹ̀ yẹn ni mo wà tí mo fi ń gbé ọrẹ mi mọ̀ pé èpè máa mẹ́ ọ èmi kàn sí ẹ tẹ́mi bínú ṣe ń bí mi torí inú ìnira ni mo wà o tún wá tì mí wọ búlì o sọ bọ́rọ̀ sí jẹ́ láti rẹ̀ o sọ bí tá a ti ń bọ̀ tá a ti rí mú ìdí o dówó pa àbó dówó pa o dówó náà àbó dówó náà nínú owó mú ìdí o tún rán mi lọ sí police station sí tọ́lọ́run bá wá ń wò ẹ̀ràn tó o bá ń gbà ó yẹ ká dùn ẹ gbà kẹ́sìn ẹ mọ́ yọ sótó kí n sọ̀rọ̀ àbí kí n mọ́ sọ̀rọ̀ torí pé ó fẹ́ ti lákànlákà ó balẹ̀ ó bọ̀nà jẹ kò dáa o tó bá jẹ́ pé mo mú ọkọ ẹ lọ ilé babaláwo àbí lóun ṣègùn káyé ó bàjẹ́ káyé tèmi náà ó bàjẹ́ bọ́ tí n bá ti mú ọkọ ẹ lọ bì kankan tó jẹ́ pé ọlọ́yin náà ìlàjọ ń fẹjọ́ sùn ayé mi ò lè bàjẹ́ jẹ́ ló máa ṣẹ̀sìn wá túbá torí kìí sẹ́mi nìkan ló ṣẹ̀ ọmọ tó fún lóyún tó sunkún tó ń fa yàkìlà lẹ́ẹ̀kì tóyún padà bàjẹ́ oyún ìbejì ṣó gbà á ṣèbí lẹ́yìn ṣọ́ọ̀ṣì ló ti ń dúró àwọn ọmọ ìyàwó ẹ̀dọ́ tó di man of Jesus ní ìsìn ó máa ń nà bí ẹran ni kò sí wá kinní kankan ìlú tó ń lù ọlọ́run kọlù mọ́ ọlọ́mọ ìlú rẹ ó lè ti bí ìlú là padà sí ìlú ẹ̀yà bàbá ẹ̀ wọ́n pè wọ́n pè ọ́ tó bá rí àwọn pásítọ̀ gidi wọn èlówó pásítọ̀ òdú jagun débẹ̀ ọ̀nì ibi tó rí dùn ọlọ́run ò sì ní rẹ́yìn kó máa lọ wájú ní ìgbàdúrà kó bàjẹ́ fún yín láàárọ̀ kí n tó sọ̀rọ̀ sí ìyá àgbàdúrà lẹ́nu pásítọ̀ òdú ọlọ́run mò ń sí ọ̀ látara kinní kan mo kú ti dọ́nà ọ̀bẹ̀ lónìí mo lọ polówó lẹ̀ bọ̀ kí ni mo fẹ́ gbà nù ṣubú ẹ o kó wọn nù gbó tán ọmọ ọlọ́mọ yá yọjú títì wọn lọ ń gbénú ẹ́stéètì abirùn olè ọ̀fọ̀n tí lè mú ìdí ìbá yin jẹ ayé ẹ̀ máa làbà tábẹ̀ yẹn kọ́kọ́ wọ́n mú ìdí ìfún olè ẹ wojú olè ẹ mú kiri gbà kí n gbà olè ní olè ẹ gbọ́dọ̀ ta lé mú ìdí òsì ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ mọ́ mú ìdí ní ẹ bá ń táàgì mú ìdí ní ẹ jẹ́ ń gbé wọlé sórí TikTok mọ́mí ẹjọ́ bá ń pe mú ìdí ní wà ẹ bá ń pe mú ìdí ní wà ẹ̀yin fásitì mi yẹ wò fóònù mú ìdí ní ò dáa ẹ bá ra fóònù fún mú ìdí ní náà ti lákàntì ẹ bá ń sọ owó sí torí mo ti já ṣọ́ọ̀bù rẹ̀ tó bá jẹ́ pé nínú 20 kìíní million tó lọ pa fọ́mọ bó bá ti ẹ̀dá méjì 10 million kò bá fi ta tẹ́tẹ́ sí bóun ló ní gbèsè ayé rẹ̀ ẹjọ́ ẹ bá ń pe mú ìdí wọlé ẹ bless mú ìdí tòótọ́ oore lóore mọ́ wọ́tọ̀ oore tó fojú jọ bí ni wọ́n ń ṣe tó bá fẹ́ ṣe charity àìmọye owó ọjà mi mo ti pé mọ́mì kan rí pé mo yáwó ní inú fair money tí wọ́n mú fọ́tò mi káàkiri tí mo jẹ gbèsè láti ṣe charity sára mi ṣẹ́ torí pé ọlọ́run fún mi lẹ́mìí kí n ṣoore ìgbà tí mo sì ń tajà mo fowó tí mo ní ṣoore ìwọ ò ṣe nǹkan kan jésù mú bọ̀ ni jésù mú bọ̀ ó fẹ́ mú dé o olúwa ti gbàdúrà wa tó bá jẹ́ mi gan níjọ ni ìjọ mi ó ti kún àkúnwọ́lẹ̀ jésù wípé ṣé jésù náwó ni àbánàbí náwó bó bá fẹ́ ṣe nǹkan wá ṣọ́ọ̀ṣì tó ti dàwó mo láwọn ṣọ́ọ̀ṣì tó ti dàwó ẹnáwó yín bẹ̀ bó bá yún yín la ẹ̀yin ará diaspora bó bá yún yín la kówó lọ ṣọ́ọ̀ṣì yín látẹ́pẹ́ tẹ́ believe nù ẹ̀ nìyẹn don't trust nobody except me má trust èmi gan lè yàwé lọ́dọ̀ bá dàrá máa rówó tán nìsín so kò sẹ́ni tí ò lè náwó àbí tí ò bá lè ṣe wúruwúru tó bá dé máa sẹ̀ sí ẹ lọ ààrẹ ta courtroom so níjọ́ tó ò bá jáde ní 1 year ago ò bá jáde ní 6 months tọ́lọ̀ bá ti kú regbé tó wá jáde sí mi wà jíyẹ àfi tí màá rí fídíò olókùn ẹ táàgì mi tó bá ti ń ṣe show ìyá mi tó tọrọ owó lọ́wọ́ ẹ̀yẹ kó mọ evidence jáde evidence kan tó lórí burúkú ara ẹ lè mú ní 100,000 tó fún ìyá mi ò sì tọrọ owó lọ́wọ́ ẹ̀ yes ìyá mi ò tọrọ owó lọ́wọ́ ọmọ yẹn kan tí ìyá mi ṣe kí n tó bí evidence ọmọ lásán kan lọ́lọ́ yẹ̀wò abiyamọ ni mí tí n bá ṣépè fún yàn tó o bá ṣẹ́ mi kò lè mú ẹ bá tó bá jẹ̀bi mi èpè mi máa mẹ́ kó máa wẹ̀nú àgbẹ̀ dàbí tó o bá ti mú mi bẹ́ẹ̀ ni mo sọ fún ọ inú ẹ̀jẹ̀ yẹn ni mo wà tí mo fi ń gbé ọrẹ́ mi mọ̀ pé èpè máa mẹ́ ọ èmi kàn sí ẹ tẹ́mi bínú ṣe ń bí mi torí inú ìnira ni mo wà o tún wá tì mí wọ búlì o sọ bọ́rọ̀ sí jẹ́ láti rẹ̀ o sọ bí tá a ti ń bọ̀ tá a ti rí mú ìdí ó dówó pa àbó dówó pa ó dówó náà àbó dówó náà nínú owó mú ìdí o tún rán mi lọ sí police station sí tọ́lọ́run bá wá ń wò ẹ̀ràn tó o bá ń gbà ó yẹ ká dùn ẹ gbà kẹ́sìn ẹ mọ yọ ó kàn dùn mí pé o fẹ́ súnmọ́ pásítọ̀ òjò ẹ yẹra fún lórí burúkú ọmọ ni ó kò dọ̀tí bá yín mo mọ́ follow prayer point yín ẹ sì kì í sínú olórí burúkú pásítọ̀ ọlọ́run pè yín ni àwa mẹ́tọ́ ọlọ́run pè tá a lè sọ ìmísí ń bá yín lò
ẹ̀yin òsì dorí mídíà kẹ́ wá sagbe ìyájẹ́ yín náà rí iye ọjọ́ ọmọ lórí burúkú délé bẹ́bà ni ogun táwọn yẹ́ ẹ̀já kan fi kú dí lòun jẹ wo lórí burúkú ọmọ àkótún lẹ́sùn kó o máa wẹ̀nú àgbo àfi tí n bá forgive ẹ lókun bọ́ tí n bá forgive ẹ kó ogun orí òkè gbà wàá mọ bá mi ń bẹ̀. ká sọ̀rọ̀ yẹn ó lọ fà gbà tó lọ mo rò pé kò sí nǹkan tá a fẹ́ ṣe ọ̀bẹ ti bọ́ ọmọ lọ ó ti sọ bẹ́ẹ̀ lù gbogbo ẹ̀yin tá ẹ bú mi sí mo fún yín ní tí mo sọ̀rọ̀ mi ì dá yín lóhùn nígbà tó wá tó dọ̀sù kan tí mo sọ fáwọn godmother mi pé mo pass nǹkan báyìí ló ṣẹlẹ̀ o àwọn godmother mi tí ó fún mi lówó tí ó ní kí n lọ sí hospital tí ó fún wọ́n sà fún mi ní nǹkan ṣe kódà nínú àwọn godmother mi wọ́n bá mi rẹ ẹrù ọmọ ránṣẹ́ wọ́n ra ẹrù ọmọ ránṣẹ́ láti abroad ẹrù ọmọ yẹn mo kó fún ọmọ mi ni torí tá a bá ń sunkún a máa rí náà bàbá sì ń yọ ọkùnrin lójú á yọ ọrùn ojú pé ní tó ń ṣe ò dáa so nígbà tó sì ti ṣẹlẹ̀ mo fi ọ́lẹ̀ mo ní kọ́ lóun ṣe ìdájọ́ wọ́n drágẹ̀ lọ ọ̀dọ̀ Muyideen èmi mọ ibi tí Muyideen wọ́n yẹ kí n take advantage ẹ̀ bọ̀ ọ̀rọ̀ yìí ò sì tí ì clear torí wọ́n sọ pé ṣèbí mo sọnù fídíò pàjọ rí Muyideen ni ó rí pé mi ń dá sọ̀rọ̀ yẹn náà mo fi ọ́ sílẹ̀ pé alẹ́ sì ńlá ń bọ̀ ní January yìí mo sì sọ lórí TikTok àbí ní sọ́pẹ́ dádì yín máa ṣẹ̀sìn mo sọ táwọn èèyàn sì ń preach pé kí n jọ kí n má bínú kí n gbàgbé ọ̀rọ̀ àìná àìmọ́ gbàgbé ọ̀rọ̀ àìná kì í rẹ́ni bá ṣeré kì í ṣeré olórí burúkú ọmọ ni màá bá ṣeré ẹ to understand so ọ̀rọ̀ yẹn sì kúrègbè ìgbà tí ọ̀rọ̀ domi dúọ ẹni tó rẹ̀ tán gbowó síta tán lẹ̀ gba gbowó dádì búrókì 300k dádì búrókì táyà dádì ti gbowó tán ẹgbà wá o so kò sí nǹkan tí mo fẹ́ gbà tó bá jábọ̀ náà wọn lè fún mi ní ṣọ́ọ̀ṣì ẹ̀kan bó bá jábọ̀ wọn lè gbé mọ́tò fún mi tó bá jábọ̀ kò sí nǹkan tí mo fẹ́ gbà nínú kó jábọ̀ bò ó lówó tó bá ń tẹ̀lẹ̀ bàṣàbàṣà rántí ipá wa náà lẹ́jẹ̀ lọ́rùn àwa náà ń bọ̀ àwùtí ìdè ni ṣé orí bí mo ṣe ń ṣe charity iṣẹ́ méje ni mò ń ṣe mò ń ta ilé o mo sì ń ta ilẹ̀ mò ń ta káyámọ́ntà mò ń ta skin care mò ń ta ready to wear mò ń ta bàtà ọkùnrin jọ èló ni charity fẹ́ gbé wá ibi tá a ti ń ṣe la ti ń jẹ kìí ṣe bí 50-50 tí dádì yín pín in tí bàbá yín kójọ lọ́jọ́ tòní àwọn tó wà láàbúrọ̀dù ò kójọ gbogbo property tí bàbá yín ní lónìí ẹni tó wà ń bẹ́ẹ̀ past 50 years kò ní tó ní bọ̀ nínú ayé yìí irọ́ lẹ fẹ́ ẹ̀ kì í fò tọrọ ṣé ẹ rí bí mo ṣe wà yìí bẹ́ẹ̀ bá mọ́ ń wò mí tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n èèyàn tẹ́ ẹ mọ́ ń wò mí dáadáa ẹ rí i pé mi ìtàn kì í sọ̀rọ̀ anyhow mi ìtàn kì í sọ̀rọ̀ àsọdànù tí n bá sọ nǹkan ẹ máa rójútùú kí nìyẹn kò sí nǹkan tí n bá fẹ́ gbà ó nọ́mà kó gbowó epo bọ̀ sí ìwà àtẹni ẹjọ́ sọ pé bàbá gbayé báyìí o àwọn kí wọ́n gba sálárì ò sí ẹjọ́ sọ òwà ni she's so nice man kódà àwọn tó bá ń ṣe bẹ́ẹ̀ wọn ní bí orí oṣù yẹn ṣe ó lè ní ọ ẹ jẹ́ àpò lè ló lè bẹ́ẹ̀ bá ṣe ẹ̀dá ríjì ẹ sọ pé ojú olè rà olè alọ́kọ́ ló ń kígbe ìrìn ń dí ọ̀pẹ́ o jàgùdà níta ìfojú mi rí tí ìyá mi bá rí ìyá mi ò kàn ṣe media person ni bí ìyá mi bá rí ni ó ti sápò pé orí òkè ọmọ fẹsẹ̀ bí ìkànnì yín lọ ní sí ìyá mi bímọ púpọ̀ abẹ́ ẹ ti gbàgbé pé ìyá mi náà wà nù mọ́tò ńjọ́ tarí mú ìdín ṣé ẹ ti gbàgbé ni nígbà tí courtroom show tó fẹ́ sọ̀rọ̀ ó ní èmi lọ gbé ìyá mi tọrọ owó lọ́wọ́ dádì wọn tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀ ṣé ẹ rí nínú ayé yìí ẹ tó dájọ́ èèyàn ẹ tó dájọ́ èèyàn ẹ kọ́kọ́ máa tọrọ access gàbó lè wá kò sí nǹkan tí n bá jáde tí n bá sọ̀rọ̀ kò sí nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀ bọ̀ tí n bá tún jáde tí n bá tún sọ̀rọ̀ kò sí nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀ bọ̀ ẹ jẹ́ kí n fi òdodo múlẹ̀ tí n bá sọ pé ẹ mọ́ gbàbẹ̀ tí n bá ní ẹ gbàbẹ̀ ẹ tó bá fẹ́ tẹ̀lé mi kó tẹ̀lé mi tí ìyá mi wá ti sinmi kiri bí mò ń sọ fún ìyá mi nígbà tí wọ́n kó bẹ́ẹ̀dì wálé wa tẹ́ni lọ kó fáwọn arúgbó ṣe bí ìyá mi náà ti dàgbà tó lọ́mọ ọmọ rẹ̀ ìyá mi ń sùn lórí kápẹ́ẹ̀tì ó lóun ó gbé bẹ́ẹ̀dì mo ní mọ̀ gbé tí n bá ti rówó ń rà mí fún kìí ṣe pé ń tẹ́ fún mi nígbà míì táwọn tẹ́ rí ìyá mi lórí kiri wọ́n ní ṣèbọ́mọ yín wọ́n ń pè ìsàlẹ̀dì mẹ́rin ní ònìyàn kan wò bá ní ó kọ́ lóní kò sówó kò mọ̀ sówó aláàánú lọmọ mi kò sówó ní tó bó bá wà ní ìsàlẹ̀ mọ̀ wùyá mi ràn ní ìsàtú lè sáré mọ́tò kí n kọlù kẹ̀kẹ́ tèbí tí n bá fẹ́ jẹ́ ẹrí lọ́rọ̀ ilé ayé mi lẹ́rìí ní tí n bá fẹ́ jẹ́ ẹrí ẹ̀ lérí nà ó wá lówó tán olówó tán ó wá ń tẹ̀lé basubasu ṣé o mọ̀ pé orí ọ̀fẹ́ ló wà lórí ti ẹni bí ìyá bàbá rẹ bá rí gbàlù kò ní wà ń bẹ̀ bọ̀ ọlọ́run papọ̀ olóró gbòòlù ó sì rí lò ó wá ṣe báṣabàṣà máma gbọ́ lọ́dọ̀ tèmi náà lè misbehave o torí owó ní sọ̀rọ̀ ó yàtọ̀ nípa ajá tálíkà la fi sọ̀rọ̀ bí èèyàn lọ but fọpọlọ sí i ẹ̀yin tẹ́ kan rò pé mo kàn sọ̀rọ̀ ó dùn mí ó sì dùn ẹlẹ́dàá ó ṣẹ́ mi òun ò mọ̀ pé big events lòun ṣe ó ṣẹ́ mi gan but ọlọ́run lọ́bọ olùdáríjì kó o bá insist kó o bẹ̀bẹ̀ èmi ò tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ẹ mọ sẹ̀sìn yín lọ sẹ̀sìn ráyọ̀ àtẹ̀kọ́ yọra tó wá tó. Gabriel èèyàn wá sọ́dọ̀ ẹ̀ ẹni nílò 13 million láti ṣe operation because ó ní spinal cord injury kò lè jókòó so they have to be carrying her. They now brought her to you for you to help her and you were able to raise 8 million for her.
ó raise 8 million fún nìyẹn. Apparently wọ́n lówó tó tẹ̀ kọ́kọ́ raise was 2 million, girl yẹn ní 2 million ni. Ọjọ́ kejì ọ̀tọ̀ tán raise owó lẹ́dẹ̀ tí ló ń gbowó yẹn lọ́wọ́ girl yẹn. What kind of human being are you people? Ṣé ẹ̀ ní omi àtẹ̀jẹ̀ tó ń flow lára yín ni? Ó wá ní lady yẹn wá sọ wípé ẹ wá bá òun pé ẹ fẹ́ ra epo sínú bọ́ọ̀sì méjì. Báwo lẹ ṣe ń ra epo kẹ́ tó help lady yẹn? Wọ́n lẹ ní oúnjẹ kan tẹ́ máa ń ṣe lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ ní kí lady yẹn kó 850,000 naira. Ẹ gbà lọ́wọ́ ẹ̀. Who does that? Who does that? Nigeria má gbàgbàkúgbà o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bú mi nígbà ọ̀rọ̀ Muyideen tí mo sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ bú mi. Gbogbo yín lọ́lọ́run má bá mi wá rí tó máa kàn yín kò. Àti gbọ̀rọ̀ Muyideen ni mo ti sọ fún yín pé this guy is a scam. I can say it with my full chest. You know, usually I won't come out like that. But I'll come out. This guy is a scam. And it's worse because he is using God's name to scam people. It's 100% scam ni. Ìgbà ọ̀rọ̀ Muyideen yẹn, ẹni tó bá sọ pé òun ò rí nígbà ọ̀rọ̀ Muyideen, you know what? I can't deal with you. I won't even say anything to you. Look at the way he dealt with Muyideen. You are the one that went to pick Muyideen. The thing that you guys did not realize nígbà tí Muyideen yẹn ni pé whatever life tí Muyideen ń live nígbà yẹn, he was okay, he was living his life. Ó ń ta charger, ó ń ta everything ní ojú títì. He was living his life, whether good, whether bad. You went there, you picked him up, you put everything on camera, and people rally around him. They gave him money. Instead of you to give all this money to Muyideen, he's an adult for God's sake. Instead of you to give all this money to Muyideen for him to go and do whatever pleases him with his money. After all, adults in it. You now started planning Muyideen's life for him. You now started building. Sherry, ọ̀pọ̀lọpọ̀ nínú yín mi tẹ̀ ní lo wa torí mi pé sound mind mi ń ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín sound mind yín wọ́n ti gun ní nǹkan ó ti ń jò. Because tó bá ṣe pé sound mind yín jò ni, you are giving somebody money. Àbí ẹ̀yin tẹ́ ń dáwó ṣé bá Gabriel ṣe meeting ni. Ipe owó yẹn o, he should be the one to be doing whatever that pleases him with the money. Ó lọ ń kọ́ ilé sí orí ilẹ̀ títí ẹ. Who does that? It can never make sense to me. Who are you? You want to build a village. You want to build a village with charity money. Àwọn tèmi mọ̀ tó ń ṣerú nǹkan tó ń ṣe yẹn, that are building villages. Charity money kan ló fi ń build ẹ̀. Ó máa tó ó máa ṣiṣẹ́, ó máa lówó ẹ̀ lọ́wọ́ ni. Owó ẹ̀ ló máa fi ṣe charity yẹn. Kò ń ṣe owó tí àwọn èèyàn dá fún ẹ. Ó wá lọ ra éka lẹ̀, ìwọ kọ́lé ẹ̀ síbẹ̀. Owó tán wá ń dá fún ẹ, ó wá fi ń kọ́lé, ó fi ń kọ́lé, ó fi ń kọ́ bọ́ngálò fún gbogbo àwọn tán dáwó fún. Who does that? Who does that? Ẹ rí pé ìgbà tí actor yẹn tó kọ́lé fún tó ṣaláìsí, people started asking, ibo náà fẹ́ sí sí? Tó bá jẹ́ wípé bọ̀bọ̀ yẹn lọ ra ilẹ̀ síta ni, tó sí sórí ilẹ̀ níta, ṣebí bẹ́ẹ̀ ló máa lọ, ṣe borí ilẹ̀ yẹn ló máa sí sí. Kò bá jẹ́ half plot ni. Because oh ronú, you are just selfish. You are not thinking. This nobody can tell me Gabriel has the interest of the people to gbowó fún at heart. He doesn't. He doesn't have their interest at heart. For anybody to think that, oh, he's a charity, he's doing it for God, you're a fool for thinking like that. He is taking advantage of the charitable kí ló sì ń pè tá ní Nigeria. Òun nìkan kọ́ ló ń ṣe. There is a lot of people taking advantage of, you know, Nigerians. Tá bá ti gbọ́ nǹkan pé èèyàn need nǹkan. Even o mo ṣe ń sọ fún yín tó ṣe ń ká mi lára, ó ní 1,000 dá, ó ní 500 dá. Àwọn tó jẹ́ pé àwọn gan ò ní, àwọn tó yẹ kéèyàn fún gan, wọ́n mú nínú kékeré tí wọ́n ní, wọ́n sì ń fún òde ń gba òde ń jẹ. Òun làánú ẹ̀ ṣe ń ṣe mí. Ọjọ́ alẹ́ ò lè dá. Àfi tó bá yẹ pé o change ìwà ẹ lókù. Tó bá live lọ báyìí, ọjọ́ alẹ́ ò lè dá. Because owó onírú owó aláta tó ń gbà yẹn, tó ń fún ẹ tó ń gbà yẹn, ó mọ̀ wípé inú account ẹ ló máa dáwó sí tẹ́lẹ̀. Inú account ẹ ló máa dáwó sí tí wàá ṣòwò yẹn yamayama. Ìgbà ọ̀rọ̀ Muyideen, inú account ẹ ló gbowó Muyideen sí. Ó wá fún Muyideen, ó wá sọ Muyideen di baby tó ń fún lówó ẹ̀kọ́ wá kàrà lójoojúmọ́. Àwítán ó lọ wáyàwó wá ní
Tani ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Tani ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Ó wá ní ẹ Muyideen ó ríra wọn nínú ṣọ́ọ̀ṣì ni. Are we babies? You instigated everything. Ẹ lọ wo video mo she come across the video Muyideen yẹn lọ́jọ́ wedding ẹ̀. Anu bobo yẹn ṣe mí from the bottom of my heart. You can see ó dàbí ẹni wípé ẹ mọ̀ bí kọ́ force èèyàn ṣe nǹkan. Because ìgbà tí Muyideen yẹn gbogbo owó tó dá fún owó ẹ̀ ló wà. You did whatever you want. You squandered that guy's money. You were now treating him like a slave. I don't even know why you have not been cancelled. Oh no, Agbalagba. Oh no, Agbalagba. Gbogbo ẹ̀yin Muyideen, Obo. I'm sure Muyideen is older than you. I'm very sure. If it is true that you are 32, then Muyideen is older than you. Oh, then no Agbalagba. Wọ́n ló ń bá wí. Ó pẹ́ dé. Ha! Ẹ̀yin kan dẹ̀ ṣe support ẹ. Rí pé nǹkan tó ṣe ò dá. Problem tí mo ní pẹ̀lú wa ńgbà mi ni wípé tí èèyàn bá ń ṣe nǹkan tí ò dá, as long as tí ò bá ti kàn wá, a máa ń gbójú kúrò. We wait fún láti kàn wá. Problem tó wà ńbẹ̀ nìyẹn. Tí Muyideen bá jẹ́ ẹbí yín ni, tó bá jẹ́ àbúrò yín ni. Tó bá jẹ́ àbúrò yín tó jẹ́, will you be happy the way he was treated? As at the time Muyideen was leaving Agbala Gabriel, it was worse off than when they pick him up. Nobody can tell me otherwise. Because as at the time, Agbala Gabriel picked him up, Muyideen was independent. He doesn't have money, but he was independent. He was living his life the way he pleases him. You went and took him that you wanted to make his life better. Look at what you did to that guy. Lẹ́yìn Muyideen ló wá ní ògbówó s'account mọ́. Ibẹ̀ kan mo tẹ̀lé nǹkan tó ní àìgbà tí mo rí woman kan tó ní àìgbà tí ó ti gbowó s'account mọ́ làwọn ṣe tún bẹ̀rẹ̀ sí ní dáwó fún padà pé have to rock gbowó s'account but ẹ ti gbàgbé ipe they know how to manipulate these people. Àwọn èèyàn tó wá sọ́dọ̀ wọn fún help, even if owó yẹn account wọn náà ṣe sí, they know how to manipulate them and still collect the money. Example ẹ̀ la rí. And I'm glad that this girl spoke out. I'm very glad. Ó wá bọ́ síta, ó wá ṣe fídíò lẹ́ni. Very nonchalant, very pompous. Ó ní wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ó ní anyway, pẹ̀lú gbogbo ariwo tí wọ́n pa náà, wọ́n tún sì dá 4 million fún ẹlẹ́ni. Wọ́n máa dà. Kò kí ń burú kó má kéèyàn kan mọ́yàn. Wèrè kan á sì ṣẹ́kù mọ́ ẹ̀ tó máa fún ẹ lówó. Bẹ́ẹ̀ ni mo sọ ni. For you to come out and confidently say wọ́n sì dá 4 million fún mi lẹ́ni. Ó láwọn kan gan pé òun sọ fún òun wípé má worry, a máa dáwó fún ẹ lọ. Ẹ bá mi bi Gabriel, iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Ìlú òyìnbó, our pastors here, they have a job. They are pastors, but they have a job. They will even give from owó oṣù títí wọn tó ń gbà. I'm making an example of my pastor and my pastor missus. Èló mo dá ṣọ́ọ̀ṣì. Ẹ̀yin ẹ jẹ́ kí December dé. Wọ́n máa ru oúnjẹ wá ru gbogbo ẹ̀ wá síbí nígbà mo máa ń feel bad gan pé èló mo dá tí mo gbàdúrà eléyìí. They are using their own money to fund the church. But ẹ̀yin pastors Naija, gbogbo òṣòro yín inú iṣẹ́ yẹn lè máa kó sí. Ẹ ní ṣiṣẹ́. You guys don't want to work anymore. You're lazy bunch ní gbogbo yín. Adẹ̀wí tán, mo rí kan obìnrin nínú wọn kan tó ti pẹ́ tó ti wà lẹ́nu tó ń ṣe 419 àwọn èèyàn yẹn tó bọ́ta tó tún bú àwọn tó ń dáwó. Mi ò dárúkọ o. Ó bọ́ta èyí obìnrin àárín wọn ti mẹ́ni tí mò ń sọ. Àǹtí Ẹ̀fú. Ó bọ́ta. Wọ́n yakayama gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó. Inú mi dùn gbà tí mo rí. Olólùwà ṣeun yakayama àwọn tó ń rí nǹkan fowó ṣe. Àǹtí yẹn ní kí ni èlò lẹ dá. Èlò gan lẹ ń dá tẹ́ máa pariwo pé ń dáwó. Ẹ rò pé owó yín la fi ń dán ni. Irọ́ dẹ̀ ni owó yín náà fi ń dán. Tó bá lówó yín kan náà fi ń dán. Ẹ̀yin ẹ má dáwó. Don't send money fóṣù mẹ́fà. Kẹ́ wá rí bóyá wọn ò ní kó gbá wọlé. Owó yín náà fi ń dán. Ṣé rí reverse psychology lobìnrin yẹn ṣe lọ́jọ́ yẹn. They've only raised 2 million and out of that 2 million, oníkọlọgba 850,000 ó lè fẹ́ fi feed àwọn èèyàn. Ṣórun ẹ̀ ń ṣẹ́ ni. Ṣórun ẹ̀ ń ṣẹ́ ni. Ó yé mi sister Tóyọ̀sí. Ó gbójú ló ń lò. Ó wá ní ẹ̀ṣẹ̀ tọwọ́ bọ̀ lápò ni. Aláìlójútì. Olè. Alápá má ṣiṣẹ́. Àbíkan òkú lára.
owó kí ní 350,000 yẹn kọ́ mi. wọ́n bá wọn máa fi gba fuel sínú bọ́ọ̀sì méjèèjì àwọn lè máa gbé oúnjẹ tó máa ń fún members ní every Sunday. ẹ̀bà tí ipò mọ́lọ́mọ́. ìlọ̀dọ̀ ni káwọn mẹ́mbà jẹun ni. máa gbọ́ ẹ̀ tí gbọ́n kọ̀ọ̀kan ẹni sùn ẹ̀ṣẹ̀ máa gbọ́ wẹ̀ lọ. bàbá yẹn tí wọ́n padà wá bá mi again ní pé kí n wá lọ dúpẹ́ lọ́wọ́ wọn ní pé kí n dẹ̀ envelope bí i 50,000 ní pé wọ́n lè máa fẹ́. lẹ́yìn tó gba 850,000 lọ́wọ́ girl yẹn wọ́n tún wá padà ó ní representative wo. You know all these people, of course it's not going to come directly to her to ask for the money, but ó láwọn tó máa rán sí girl yẹn. After this girl withdrew 850,000 and gave them, or maybe transfer it to them, they now came back again and said she should put 50,000 in an envelope and go and give the pastor. They now said one low inú kò tiẹ̀ ń bí mi pé kí làwọn people ìfi èèyàn pé parọ́ fún girl yẹn pé pastor ò ní fẹ́ gbà lọ́wọ́ ẹ o tó bá ti débẹ̀ pastor, because wọ́n ti jọ plan yẹn tó bá ti débẹ̀ pastor ò ní fẹ́ gbowó yẹn o ìwọ ni kó make sure pé wọ́n gbà o ìwọ ló máa bẹ̀ wọ́n pé kàn gbà. Wọ́n tún wá gbé girl yẹn lẹ́ni tí ò lè rìn, wọ́n tún wá wọ́n gbé lọ sọ́fíìsì pastor láti lọ fún nínú owó tán dá fún. Wọ́n tún fi 50,000 sí envelope. Yes ke sister Shade mi 850 yẹn they sell is to fuel their 2 buses to go and bring the people that they want to feed. Ó sú mi o, ó sú mi o, mi ò mọ̀ bóyá Zimbabwe náà ń lọ o tán rí po 250 o. Ẹ mọ̀ pé owó tó bá ti ń ṣe tèèyàn náà kúmọ̀kúmọ̀ lèèyàn máa ń ṣe owó téèyàn ò ṣiṣẹ́ fún. Tí Gabriel tó bá ń ṣiṣẹ́ bí gbogbo wa ṣe ń ṣiṣẹ́ ni ṣá máa náwó anyhow bẹ́ẹ̀ yẹn. Ó tún lọ party, ó ní kọ́sálé wá bá girl yìí kó 250 fóun tó fẹ́ fi show off ní party ìkà. Wọ́n tún dé wọ́n ní pé wọ́n broke ní pé wọ́n need 150,000 fún wọn. Lẹ́yìn 50,000 yẹn, lẹ́yìn 850 yẹn tó gba 50 ṣe mọ̀ kó ti di 900, wọ́n tún padà lọ. Wọ́n lọ bá. Wọ́n ní pastor broke. Kó mú 150 wá, wọ́n fẹ́ fún pastor broke. Báwo ni pastor ò ṣe ní broke? Pastor tó bá ti yọ̀lé olè, ó máa broke náà ni. Ó bá tiẹ̀ wá jẹ́ wípé o fẹ́ lágrímẹ́ǹtì pẹ̀lú àwọn tó ń gbowó fún ni. Kò ní òkè tán bá ti dáwó fún yín o, 10% of owó tó bá dá fún ẹ o, a máa mú o to cover expenses. I will understand. But to now just be collecting money, it doesn't make sense. Àwọn fẹ́ lọ nípa Agbala Gabriel fẹ́ lọ bí kan wọ́n ní di fuel sínú mọ́tò wọn 70,000 wọ́n fún wọn. Wọ́n tún lọ sí program prophet Taiwo Òjó lọ́jọ́ kan wọ́n pè mí lórí fóònù ní pé àwọn ní ìdọ́jọ́ yẹn gan bedroom ni mo wà ló ń pè mí lọ pè mí bọ̀ fóònù tèmi dẹ̀ wà níbi tí mo máa ti ń sùn wọ́n wá pe nọ́mbà security pé kí security wọn wá gbé fóònù fún mi nínú bedroom ní pé kí n send 250,000 urgently nípa àwọn wà ní program prophet Taiwo Òjó àwọn ní ìdówó yẹn very urgent mo ṣáà send 250 yẹn sí wọn nígbà tí mo wẹ̀ tán the following day ṣáà lọ́jọ́ kẹta wọ́n tún. So Agbala Gabriel ó lọ sọ́dọ̀ Agbala prophet Taiwo ó wá débẹ̀ ó fẹ́ show off kò sówó lọ́wọ́ ẹ kí ló lọ ṣe lọ́dọ̀ Agbala ìgbà tó mọ̀ pé gbogbo tẹ bá ti lọ sọ́dọ̀ ara yín owó lẹ máa ná show off pọ̀ ìgbà tí Agbala Gabriel tó dọ́dọ̀ Agbala Taiwo kò lówó lọ́wọ́ tó fẹ́ fi show lọ́dọ̀ Agbala Taiwo ló bá tún pọ̀ ọmọ ọlọ́mọ ó pe ọmọ ọlọ́mọ tó sùn sílẹ̀ tó ń wá bóun ṣe máa ṣe operation táyé òun máa ṣe balance ó tún bí ọmọ yẹn ní 250,000 ọmọ yẹn tún send 250,000. very urgent mo ṣáà send 250 yẹn sí wọn nígbà tí mo wẹ̀ tán the following day ṣáà lọ́jọ́ kẹta wọ́n tún pè wọ́n tún ní pé yẹn ní pé kí n yá wọn ní 600,000 àwọn máa dá padà fún mi. ẹ mọ̀ pé mi ìgbọ́ kínní mi ìgbọ́ tó yìí o 2 days after 250,000 pastor tún wá bá wọn pé òun ní di 600,000 òun fẹ́ yá eléyìí ni pé kó yá òun máa dá padà. adé títí alẹ́ kíní kan ibi wọn ò fún mi ní refund ò fún mi ní anything wọ́n ṣàgbà owó yẹn wọ́n gbà lọ ibi tí inú ti wá bí mi jù mo wá fẹ́ lọ fún appointment ní Babcock torí Babcock ni mo ń lò ní Ìlíṣàn so mo wá sọ fún wọn ní pé mo fẹ́ lọ sí hospital ní pé mo ní appointment ní hospital mo dẹ̀ fẹ́ ṣe àwọn test kankan tí doctor ní pé kì í ṣe ní pé since owó díẹ̀ ti wà lọ́wọ́ mi pé kí n kúkú ṣe àwọn test yẹn wọ́n ṣàfọ̀rọ̀ wọ́n wá lókè pé. ṣé ẹ rí mi ìfẹ́ tí sọ̀rọ̀ débẹ̀ ni Sister Mọ́túndé because owó 13,000 ló need tẹ́ ẹ bá gbọ́ nínú explanation Gabriel ti máa play fún yín gbogbo ẹ̀ máa yé yín ṣó yé yín tó bá jẹ́ wípé bó ṣe dá 8 million yẹn fún girl yìí ní tán ní 8 million ní church ni máa bá tiẹ̀ lọ tó yá kó lọ wá yòókù níbòmí but because owó yẹn ò tí ì pè òun náà fi dé mọ́lẹ̀ síbẹ̀ so ó wá ń ba sick fún owó sí but bó ṣe ń dá owó sí fún bẹ́ẹ̀ náà ni pastor ṣe ń gbà ná bó ṣe ń contribute owó bẹ́ẹ̀ náà ni pastor ṣe ń gbà ná ṣó yé yín
So it's not as if the girl have her complete money and she will leave. Àwọn náà ní kó dúró. Ipe, you know, will be, you know, still be seeking for more help from the public for you. Ipe ńgbà tí wọ́n jẹ ọmọ yìí tán fẹ́ jẹ́ kó egun lórí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé at the beginning wọ́n wò pé ẹni tó ṣe mí lóore leléyìí. Wọ́n dẹ̀ ní pé bọ́n ṣe ń gbowó yẹn, wọ́n máa sọ fún yín pé má worry, tá bá tún ti gbé ẹ bọ́ta. Don't worry, tá bá tún ti gbé ẹ bọ́ta, owó yẹn máa pé, owó yẹn máa pé. So I think at the beginning this girl is thinking pé bóyá bọ́n ṣe ń ṣe nìyẹn pé jẹ́ ẹ máa fún wọn. Ṣebí àwọn náà ti sọ wípé wọ́n máa mọ bọ́n ṣe máa bá mi dá tó máa pé. Ìgbà tí girl yìí wá rí pé owó ò wọlé mọ́, wọ́n ti fẹ́ jẹun run. Ló wá fi stop. Tẹ̀lé mi. Ṣe fídíò. Ó dáhùn bá dẹ̀ ti ṣe fídíò yẹn, àwọn máa post fídíò yẹn sórí page àwọn máa jẹ́ káwọn èèyàn mọ̀ pé mo wà ní hospital ní pé kí donation yẹn máa stop káwọn èèyàn ṣe máa help lọ. Mo dẹ̀ ni mo ti gbọ́. Wọ́n ní mọ́tò mẹ́ta làwọn máa gbé lọ. Mọ́tò ti ta wọn. Mọ́tò táwọn protocol máa ń gbé. Then èmi àtàbúrò mi tó dúró tì mí, a máa wọ church bus. Wọ́n lè mi ni mo máa fuel wọn. Another rubbish tó máa ń ṣe lélẹ̀. Àwọn tí wọ́n tó gèlètè tó máa ń mí fìn. Ẹ máa gbọ́ àwọn protocol ni, àwọn protocol for mommy, protocol for daddy, ọ̀tọ̀ lẹni tó máa kó slippers, ọ̀tọ̀ lẹni tó máa yarun mommy, dẹ̀ ṣiṣẹ́. You want to live this kind of life, you cannot work. Because tó bá ṣiṣẹ́, tó fẹ́ ní protocol fún àárọ̀, tó fẹ́ ní protocol fún rọ̀lẹ́, tó fẹ́ ní protocol fún Monday, kí ló fi ń ṣèyàn? Kò sẹ́ni tó máa mú ẹ sí. But you want to live this daddy olúwa mi lifestyle láì ṣiṣẹ́. Ẹ fẹ́ ní protocol Wednesday, ẹ fẹ́ ní protocol Saturday. Ọ̀tọ̀ lẹni tó máa gbé mọ́mì Monday, ọ̀tọ̀ ní driver Sunday, dẹ̀ ṣiṣẹ́. Ẹ fẹ́ gbé ọmọ lọ́mọ tó bá jẹ́ family member yín lọ́mọ yìí. If Agbala, Gabriel, tí ọmọ yìí bá jẹ́ àbúrò ẹ̀, ṣé wàá tún mú nínú owó tó ń dá fún tí ó ìpè? Wàá tún gba 250, wàá ló fẹ́ fi repo sí mọ́tò, gba 300, wàá ló fẹ́ fi ra táyà. Kí lẹ fẹ́ gbé mọ́tò mẹ́ta? Kí lẹ fẹ́ gbé mọ́tò mẹ́ta? Ẹni bọ́ọ̀sì ńlá, charity ni ẹ́. Kí ló dé sí gbogbo yín ẹ̀ lè kó sínú bọ́ọ̀sì ńlá kọ́mọ yìí náà wà nínú bọ́ọ̀sì ńlá? Bó jẹ́ chair kan lẹ́yìn, làwọn èèyàn máa jókòó tán máa support ẹ̀ tẹ́yìn protocol tẹ́ wáyé yín wá kó kiri. Tẹ́ ẹ jókòó, tí wọ́n náà jókòó sínú bọ́ọ̀sì kan in order to save money. Ẹ wá lẹ fẹ́ gbé mọ́tò mẹ́ta. Show off. Pastor ń bọ̀. Mrs. Young mi, mo ti invite yín, mo sọ fún yín lánàá náà. Àti kọ́kọ́ ṣe kò mọ Olúwatósìn, mo sọ lánàá pé mò ń bọ̀ fún kò mọ Olúwatósìn. Àmọ́ tí n bá sọ̀rọ̀ ilé lálẹ́ yìí, kínú èèyàn má kàn lọ máa wú torí I hate people that take advantage of people. Wọ́n gba 500,000 lọ́wọ́ mi fowó fuel. Ọjọ́ yẹn mo sun ẹkún láti. Ṣé ń gbọ́ 500,000. Téèyàn bá fẹ́ wọ mọ́tò gan láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà, mi ò rò pé ó yẹ kéèyàn repo 500,000. Àbí Amẹ́ríkà jìnnà. Téèyàn bá fẹ́ lọ wọ, ẹ má jẹ́ sọ pé Amẹ́ríkà. Téèyàn bá fẹ́ wọ mọ́tò lọ Tanzania, èèyàn gbọ́dọ̀ repo 500,000. Kí ló dé? That's just wickedness. Wickedness of the highest order. 500,000 for fuel. Ha! Ìkànnì ẹ o. Agbala. Ìkànnì ẹ. Ọ̀dájú ni ẹ. Ọ̀dájú ni ẹ. Gbogbo àwọn tó sì surround ẹ, ojú wọn máa tó bó. Ojú wọn máa tó bó. Mo ṣáà ń sunkún lọ́jọ́ yẹn, àwọn pásítọ̀ wọn kọ̀ọ̀kan máa ń bá mi pé kí ló ṣe mí tí mò ń ké, kí ló ṣe mí tí mò ń ké. Kò ṣe sọ síta ní pé wọ́n fi ọ̀rẹ́ ìrú gbowó lọ́wọ́ mi. Gbogbo àwọn tí wọ́n bá wà ń bẹ̀ tí wọ́n súnmọ́ mi, àwọn tó sùn sí mi, láìtọ́ dé ẹni sọ́dọ̀ ti tèmi, wọ́n ní kọ́ kúrò ń bẹ̀, wọ́n ò jẹ́ kẹ́nìbọ̀dì súnmọ́ mi, wọ́n ò gbà kẹ́nì kọ̀ọ̀kan súnmọ́ mi. Wọ́n fi màmá kọ̀ báyìí sọ pé màmá yóò gbọdọ̀ gbà kẹ́nìbọ̀dì ṣe anything níbẹ̀. Gbogbo àwọn tó máa ń charge phone níbi ẹgbẹ́ ọjọ́ mi ní sọ́tẹ̀ tiwa, wọ́n stop everybody ní pé kẹ́nìkan kò gbọdọ̀ charge phone níbi bẹ̀ mọ́. Wọn ò gbọdọ̀ rẹ́ anybody pẹ̀lú mi so that mi ò ní máa sọ fún wọn bí wọ́n ṣe ń gba owó lọ́wọ́ mi. Mo ṣàkàmọ́ra. Ìgbà tó gba 500,000 lọ́wọ́ mi owó fuel tán. Àwọn fẹ́ lọ sí Babcock. Mọ́tò mẹ́ta ló ti promise nípa àwọn àgbẹ̀ lọ. Ọyọ́ta fẹ́ lọ, mọ́tò méjì lọ gbé. Mo wá ń béèrè lọ́wọ́ ìkan lára àwọn pásítọ̀ yẹn ni pé kí ni reason tẹ́ ṣe gbé mọ́tò méjì, ṣe bí mọ́tò mẹ́ta lẹ gbà lọ ní ẹgbà fuel lọ́wọ́ mi. And before that time, wọ́n ti rán bọ̀bọ̀ yẹn wá bá mi like a week before. Ní pé Agbala Gabriel fẹ́ ra táyà sẹ́sẹ̀ mọ́tò wọn. Wọ́n ní ìdí owó pé kí n fún wọn lówó. Ní pé kó fi ra táyà sẹ́sẹ̀ mọ́tò. Ní pé olúwa mi broke wọn kí n béèrè owó lọ́wọ́ members báyẹn but wọ́n broke gan ni this time around. Mo lókè, èlò ló ń ta táyà. Ọjọ́ tí mo sọ yìí 700,000 lọ́gbà lọ́wọ́ mi fún mi. Mi gbọ́ kíní tó tó yìí. Lẹ́yìn tó kó 500,000 tó fi repo, ẹ lè fẹ́ gbé mọ́tò mẹ́ta, at the end of the day wọ́n ní mọ́tò méjì náà gbé. Ẹ ṣe wá dówó epo ẹ̀ padà fún. Ẹ tún wá lọ gba 700,000 ẹ lè fẹ́ fi ra táyà. Ẹ jọ̀ọ́, ibo náà ti ṣe táyà 700,000 yẹn? Ibo náà ti ṣe? Irú mọ́tò wo lẹ̀ ń wà tẹ́ ń ra táyà 700,000?
mo ṣáà ronú mo faṣọ bojú mo ń ké lábẹ́ aṣọ yẹn ibi tí mo ti ń sunkún ibẹ̀ ló tún ti rán ẹnìyẹn wá bá mi. wọ́n tún rán yàn wá bá lọ hospital, wọ́n tún rán yàn wá bá ẹjọ́ sọ fún mi pé owó kan ló fẹ́ lọ gbà o, ẹjọ́ èèyàn tó wá yẹn ó fẹ́ wá béèrè àlàáfíà ẹ̀ ní pé ṣé ó wà òkè o, kò gbọ́dọ̀ jẹ́ pé wọ́n tún wá béèrè owó lọ hospital o. máa sponsor oúnjẹ tí àwọn tó tèmi ní máa jẹ ni mo ní ó tètè ya gbàwẹ̀ o mo ní ṣebí pásítọ̀ ní gbogbo yẹn dẹ̀ máa wẹ́ gbàwẹ̀ máa ti mọ yín lára mo ní tètè ya gbàwẹ̀ torí £1 èmi ò ní o lọ́ba ní ẹkùn mi pé mi ò lè sọ báyẹn ṣùgbọ́n àwọn èmi làwọn gbé àwọn dìde ní pé normal táwọn bá wọ vẹ́ẹ̀sì foundation Agbala Gabriel yìí kúrò ní anything tẹ́ bá mi sọ nsìn ẹ máa bọ̀ lórí live mi kẹ́ wá defend the church anything tẹ́ bá fẹ́ bá mi sọ nísìnyí bí o ṣe bá mi ò ṣe behind the camera mọ́ bí o ṣe kọ́ọ̀lù mọ́ anything tẹ́ bá fẹ́ bá mi sọ come to my live stream and defend your church, come and defend your pastor. mo wá ní òkè mo ti gbọ́ èèlò ni ẹ fẹ́ fi jẹun èèlò ẹ fi jẹun kò sáré kọjá bí i 20,000 èlé ní rárá o ní pé 100,000 làwọn máa gbà lọ́wọ́ mi fún oúnjẹ. Gabriel. I have not listened to this thing fully o. Mo ṣàrẹ́ yìí tẹ́ wọ polo blue kan báyìí tẹ́ fi fọ́tò Olúwa yín sí ju mẹ́ta lọ àbí mẹ́rin, ṣé ẹ̀yin mẹ́ta bí mẹ́rin yẹn lẹ wá fẹ́ fi 100,000 jẹun? Ìtakùlé mi lórí ní bákọ́ọ̀kì lọ́jọ́ yẹn nìyẹn tó sáfúlé mi lórí pé 100k làwọn máa gbà mo ò ní choice ṣe mo ní láti fún wọn ní owó yẹn mo ń sunkún wọn fẹ́ ojú mi bàtà wàá ṣe tẹ́sì yẹn tó fẹ́ gbé mi padà sínú mọ́tò Agbala Gabriel wá pè ọmọ ní àǹtí ẹgbọ́n wọn lẹ́yìn ilẹ̀ tún fún wọn ní owó oúnjẹ kò yẹ kẹ́ tún máa ṣe gbogbo ìnáwó yẹn ti ṣe kíní kan ẹ ti try gan ẹ ti náwó gan kíní kan nínú owó tó ti pè é ìrọ́dẹ̀ ni àwọn ọlọ́run wọn wá o mo wá ní dádì ebi ń pa wọn ni ẹjẹ́ ọjẹ́ response tí mo fún wọn nìyẹn wọn ní ebi ń pa wọn ni ẹjẹ́ ọjẹ́ mo ní àwọn gan ṣe máa dáwọ́ oúnjẹ tèmi gan máa jẹ lọ́sàn-án ìfún mi torí èmi kò tí lówó ti máa fi jẹ. ìyàwó wá fi ẹjọ́ ọkọ sùn ẹ́ ìyàwó wá fi ẹjọ́ ọkọ sùn ẹ́ ó wá mú ẹgbá ó fi ń bó ìdí ọkọ fún ìyàwó Agbala olúwa wọn ìyàwó wá fi ẹjọ́ ọkọ ẹ̀ sùn ẹ́ ó dẹ̀ mú ọkọ ó dẹ̀ mú pankẹ́rẹ́ ó dẹ̀ kó bo ẹni ẹlẹ́ni lẹ́yìn tí gbogbo ẹ̀yìn ẹ̀ bàjẹ́. Who does that? And the fact that gbogbo yẹn kàn just lọ like that, it saddens my heart for Nigeria because ìgbà yẹn ló yẹ kán ti gbé ìgbà yẹn ló yẹ kán ti gbé ẹ for cruelty, for taking advantage of the less privileged, because ibi tó ń jẹ wà nìyẹn Gabriel, that is where you eat from. You look for less privileged people, use them to collect money from the public, and you use that same money to feed yourself, feed your wife, and live a lavish life. There's a lot of them that cannot come out to talk. Ele imagine toro tí Muideen ò bá yarí mọ́ lọ́wọ́ pé òun lọ òun ò fẹ́ yàwó mọ́, ṣá fẹ́ gbọ́ ni ha ní gbọ́. Ẹ mọ iye tó ti ṣẹlẹ̀ ni, ẹ mọ iye owó tó ti dá fún tó ti ná ni. Gbogbo àwọn tó wà ní church Agbala tí ò níṣẹ́ yìí, gbogbo àwọn tó fi hàn wá yẹn, gbogbo wọn ló ti gbé wá at some point sí orí social media tí wọ́n ti dá owó fún. Ẹ lọ bi Agbala pé gbogbo àwọn tó fi hàn wá yìí tó ní kí Tinubu tí òun iṣẹ́ wá gbà ẹ́ yìí, owó tó ti gbà fún wọn for every time. Owó tó ti gbà fún wọn for every time. What did you do with that? Tó ti gba 3.9 million lọ́mọ ìwà yarí. Ipe nínú 8 million ẹ ti gba 4 million. Òun ò ṣe mọ́, wọ́n wá halẹ̀ mọ́. Ipe ṣé ó mọ̀ pé owó ẹ̀ òkúkú tí pé. A máa lọ yọ fídíò ẹ̀ tó wà lórí page ẹ̀ tán fi ń dáwó fún ẹ̀, a máa lọ yọ kúrò. Is that a church? Is that somebody that I will never refer to Gabriel as a man of God. Hell no. He's a God of man. He's never a man of God. I have never seen him like that. He's a businessman. He's a Yahoo. He's an opportunist. But man of God is not one of his name. Because if you're actually a man of God, you will not be this callous and wicked to another human. Nítorí pé mo decline just a single request nínú numerous requests tẹ́tí ń gbé wá fún mi lẹ́sẹ̀ threatening mi ní pé ó ní right láti yọ fídíò mi. Mo ní tó bá yẹ pé lẹ́yìn ló máa jẹ́ kẹ́ yọ fídíò mi lórí page yín ẹ tètè yọ kórìí mi ní fún yín lówó. Tó bá yẹ pé lẹ́yìn máa fi lé mi bọ́ta kúrò nínú church yín lálẹ́ yìí ní pé kí n má sùn church yín ẹ tètè lé mi torí mi ò ní owó kankan tí mo fẹ́ fún yín o. Bàtọ́ dẹ̀ di Tuesday I lọ hospital. Bá ṣe dé láti hospital wọ́n á sọ fún pastor yẹn àti ay ní pé test tí mo fẹ́ ṣe ní backup ti ní pé kí n má ṣe test yẹn ní 8 o'clock láàárọ̀ ọjọ́ Wednesday. Mi ò dẹ̀ ní extra 200,000 tí màá tún fún yín fún epo lọ́la
mo ní sọ ẹjọ́ mo ti reach out sí ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi kan tó ń gbé nìbàdàn ẹni yẹn ń bọ̀ wá gbé mi nísìn ọ̀dọ̀ wọn ni mo máa lọ sùn àárọ̀ làwọn máa gbé wa lọ sọ́sibítù tó bá lè ti ṣetán nípa òkun á dá wa padà sí ibi báyìí àyè ọjọ́ yẹn mo ṣá kúrò ní ṣọ́ọ̀ṣì mo lálẹ́ yẹn mo lọ sùn sóòtẹ̀ àárọ̀ ọjọ́ kejì ṣá agbéra a lọ sí hospital nígbà tó máa di ní ọwọ́ ọ̀sán mi ì tẹ̀ mọ́ pàwọn èèyàn tó ń bá mi ṣọ́ péjì wọn pọ̀ èké lọ́kọ́kọ́ pè mí ní pé kí lorúkọ péjì wọn mo sọ péjì wọn fún wọn èké ní káwọn má parọ́ fún mi wọ́n ti lọ yọ fídíò mi o mo ní àyọ fídíò. So because the girl decided to stop after 4 million has been taken out of the 8 million, because Emi oni ma pe ni 3.9, 4 million ni. After 4 million has been taken from the 8 million, ton fun, ti girl Iwani, you know what? I have an appointment tomorrow. I have seen a cheaper option that will take me to the hospital. Instead of me giving you that 200,000 for you to take me to the hospital, then give you another 100,000, then maybe kato pada tire amajo. You will need 700,000 for tire. I have sorted myself. Somebody will come and pick me. I will sleep at their place. Early the next morning, they will take me to the hospital. And she did that. And immediately she left, Agbala. Immediately she left Agbala, jobless people. Wọ́n lọ yọ video ẹ̀ tó wà lórí page wọn, wọ́n lọ yọ kúrò. And some people, ẹ ṣì ń gbé sẹ́yìn bọ̀bọ́ yìí. Sherry, ẹ̀yin tí sound mind yín bá ṣì ń ṣiṣẹ́. Ẹ mọ̀ nǹkan t'Ọlọ́run ṣe fún yín o. Ẹ̀yin tí sound mind yín tí wọ́n ti tọwọ́ bọ̀. Tí wọ́n ti fìdú pẹ̀lú sound mind àti common sense yín. Ẹ mọ̀ nǹkan t'Ọlọ́run ṣe fún yín. Immediately tí wọ́n ṣe fídíò yẹn báyìí. Wọ́n post fídíò yẹn lálẹ́, wọ́n dẹ̀ yọ kúrò láàárọ̀. 71,000 naira lówó tó wọlé sínú àkáǹtì mi. 71,000 naira. Wọ́n dẹ̀ gba 30,000 naira. Nínú 71,000 yẹn, wọ́n tún padà wá gba ìṣòro bottle water. So this is somebody else that his platform raised 71,000 for. 71,000 naira. Gabriel lọ ṣiṣẹ́. Òun yẹ̀yẹ́ ààrẹ. That is why you will never see any of your family members come out to associate themselves with you. O raise 70,000, o gba 30,000 nínú 71,000, o gba 30,000. Owó tó tún kù, wọ́n ló tún lọ sọ fẹ́ nìyẹn pé kó lọ ra bottle water. Kó tún lọ ra bottle water wá fún church nínú 41,000 tó kù. O tún ní kẹ́niyẹn tún lọ ra bottle water. Gabriel ayé ò wù mí. Ìwà tó ń wù yìí kò dáa. Anybody tó bá súnmọ́ ẹ right now, Gabriel, Agbala, tí kò bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, ẹni yẹn gan ló yẹ kó bínú sí. Torí it doesn't speak well of you at all. And it's because, see, tó bá bọ́ta tó bá ń ṣe ìyàwó ẹ̀ tó forúkọ Ọlọ́run sí, probably. But because orúkọ Ọlọ́run ló ń lò, kò dẹ̀ sí ìwà Ọlọ́run kankan. Kò sí ìwà Ọlọ́run kankan bó ṣe wù kó kéré mọ́ nílé ayé ẹ. Because tó bá ní ìwà Ọlọ́run, ní máa gba owó that is meant for somebody that is on a sick bed. She can't get up. Daddy broke it, ó gba 700. Daddy broke it, 600. Daddy broke it, 250. Daddy máa padà broke it, Jésù máa fi dé ni. Daddy ẹ máa broke it. Àwí tó wọ́n ṣe olúwa mi káàkiri. Ìgbà ọ̀rọ̀ Muyideen, I believed every word that Muyideen said, but a lot of people did not. I believed you can hold him accountable for another thing, his way of life, whatever. But nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Agbala Gabriel tó rojọ́, I believe everything. Even the part where Muyideen said that there is, that there is chances he had something to do with the wife. I believe. Because ẹni tó bá ti lólè lójú, ó máa dọ́kọ, ó máa dóyàwó. Ẹ kàn wo bó ṣe handle ọ̀rọ̀ Muyideen. Owó tó ń gbà fún bọ́bọ́ yẹn, owó tó máa gbà fún Muyideen kò máa ń ṣe ọ̀rọ̀ 8 million tó ń gbà fẹ́lẹ́ yìí. Muyideen bí ẹgbẹ́ bọ́bọ́ yẹn ṣẹṣọ ni. Owó tó gbà fún Muyideen tí ó bá wọ 30 million, á jù bẹ́ẹ̀ lọ. Ó dẹ̀ mú bọ́bọ́ yẹn mọ́lẹ̀, ó dẹ̀ wá sọ́dí, ó wá fẹ́ mọ́ọ̀dì ẹni tó kì í ṣẹgbẹ́ tó jù ẹ lọ. Àwí tó wọ́n wá sọ pé ó ní mental kini. Ó ṣáà rí bẹ́ẹ̀ kó tó lọ mu. Ó wá mu ó fún níyàwó. Ìyàwó ibi tí mo ti mọ̀ pé bọ̀bọ́ yìí ó kù díẹ̀ káàtó fún. Acting ní kíní, mo ti sọ fún pé tíṣẹ́ yìí táṣìírí ẹ̀ bá tú tán pátápátá ẹ bá mi bẹ̀. Bọ̀bọ́ yìí ọ̀dọ̀ ìzádà kò lọ sọ́dọ̀ Ọdún Adékọ́lá
mi ò mọ̀ bóyá ọdún Fákakọ̀ mi ò mọ̀ bóyá wọ́n ṣì wà ń bẹ̀. Ìzádà kó lọ sọ́dọ̀ Ọdúnládé Adékọ́lá àbí bóyá kó lọ sí film 1 ibẹ̀ ló máa gbẹ̀yìn sí because he's a very good actor. So tó wá ti fẹ́ lọ gbowó lọ́wọ́ girl yẹn, they will give the girl the impression that olúwa àwọn ò mọ̀ nǹkan kan pẹ́ o. So tí olúwa wọn bá ti wá fẹ́ bá gẹ̀yìn sọ̀rọ̀ wá ní madam mo gbọ́ pé kó 850 sílẹ̀ no mi ṣe bẹ́ẹ̀ yẹn o no it's all lies. It's all lies. Because if it is true that this girl decided to drop 850,000 fúnra rẹ̀ láì ṣe pé ẹ ṣe anything, then it is on you. Ìwọ gọgọ ló máa sọ fún pé èmi ò ṣe bẹ́ẹ̀ bí o 850 nínú èlò tówó tó fẹ́ fi ṣe nǹkan ò tí pé no ó wá ní o kọ́ mo kọ́ at the end of the day you took the money aláìlójútì. O mọ̀ pé nǹkan tó tíyàn lójú jẹlẹ̀ lọ́wọ́ Gabriel Agbala jobless people. Ó ní eventually girl yẹn wá insist ó nínú òun wá dùn ipe tí ń bá rírú àwọn tó mọ̀ọ́re báyìí. Did you hear? He said that with his mouth. Tí ń bá rírú àwọn tó mọ̀ọ́re báyìí. So mọ̀ọ́re is for you to take owó olówó ni wọ́n fi mọ̀ọ́re. Ó lọ sọ́dọ̀ Agbala Táíwò ó ní di 250 ìyẹn ni pé ó mọ̀ọ́re. bá ṣe máa ń dáná ẹ̀sì 500,000 a máa rí pósí bọ́ọ̀sì ó lóun máa ṣe gbogbo ẹ̀ ó lóun máa rí pósí bọ́ọ̀sì ọ̀fẹ́ lọ gbáwọn yẹn. ṣe gbọ́ ó lóun máa ṣe gbogbo ẹ̀ ẹni táre ò yá nìyẹn o somebody that is on a sick bed ṣé kò kọ́ bọ́bọ́ ìlẹ́nu ni ó lóun máa ṣe gbogbo ẹ̀ ó lóun máa rí pósí bọ́ọ̀sì ó lóun máa fún wọn lóúnjẹ ó lóun máa ṣe gbogbo ẹ̀. 100,000 I wasn't comfortable though mi ò fẹ́ àǹtí ìnìkan gbòòlà ipò máa ṣe and glory be to God wọ́n sì tún dá owó yẹn sí ṣàwárí ń tó ṣe yẹn owó tó fún àwọn tí màá pé kàn fi dáná Sunday lọ́ọ́ fi rí pé yẹn òun ló tún wá trigger mi pé bẹ́ẹ̀ bá ṣe báyìí démi ló dé tún gbé àǹtí ilé kan sí. So I tell you this is what this guy does. So tó bá ṣe ń fún ẹ lówó the more you're willing to let go of part of the money that they are giving to you, the more he will keep bringing you out to get more money because now you are source of income for him. You understand? So assuming ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn tí wọ́n ti lọ bèrè owó lọ́wọ́ girl the first ever money tó fẹ́ fi ṣe oúnjẹ yẹn was the first money they took the 850 tó bá jẹ́ pé gbà yẹn ni girl yìí ti yarí pé no mi ò yọ anything nínú 8 million yìí ẹsẹ̀kẹsẹ̀ yẹn ni wọ́n máa ti lé wọn ò dẹ̀ ní bá gbowó mọ́ ṣóyé yín but because wọ́n ti rí girl yẹn as source of ibi tó ti máa gba owó òun gan fẹ́ ẹnu ara ẹ̀ sọ ẹnu ara ẹ̀ ló fi sọ́nsìn yìí o ó ní tìtorí ẹ̀ ipò kówó yẹn lẹ̀ òun tún sáré gbé jáde lọ́jọ́ kejì ó yà ọ ẹ̀yin mugun mo tún ti gbede ẹ wá dáwó o wọ́n dẹ̀ ṣe tún dá tọjọ́ kejì ó tún ti lọ gbà ó tún gbé jáde lọ́jọ́ kẹta ẹ̀yin mugun mo dé o wọ́n dáwó ó tún ti lọ gbà. Because on the norms wọ́n ti gbé o ti rí over 3 million bí nǹkan ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tó pọ̀ ìjọ́jú pé àwọn náà nídìí lọ́wọ́ àkáǹtì ẹ̀ náà dẹ̀ dá sí was it my account kò ṣe pé wọ́n fi 1 kọ́bọ̀ wọn fi sí àkáǹtì mi so ó yẹ ká ní kó máa lọ bẹ̀ ní tó ṣe ní Sunday. wọ́n fi 1 kọ́bọ̀ sí àkáǹtì ẹ̀ but you came to take the money from her. They contributed and he decided to be taking the money. See, account àwọn clients here, torí clients ni wọ́n, because that will make people think that the money is not going to Agbala, the money is going to àwọn tó dáwó fún. But ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó tẹ́ rò pé owó yẹn lọ sí ọ̀dọ̀ àwọn tó dáwó fún ẹ ti ṣì nígbà tó tẹ́ dá odidi common 70,000 tí Agbala Gabriel sì ń gbàdájì 70,000 Agbala lọ ṣiṣẹ́ ṣòrọ́wọ́ yìí kò kí ń tọ̀yàn jẹ Agbala lọ ṣiṣẹ́. ó wá trigger mi pé èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn àti fáwọn tó kú jẹ́ ká tó yìí no jẹ́ kí n tún gbé ọ̀rẹ́ pé after a week mo tún wá tún gbé again pé ẹjọ́ ẹ bá rántí lọ́wọ́ ifá mo tó sọ ọ́nà fídíò mo sọ fídíò pé àǹtí torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn jẹun yẹn mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í òun ló fowó lẹ̀ tán fi dáná wa. Gabriel, can you bring out that video? Because I know the likes of you. Gabriel, tó bá ń jẹun yẹn ẹ máa ń ṣe video. Can you give us the link of that video níbi tí wọ́n ti ń jẹun tó wá ń sọ wípé àwọn ọmọ tààrẹ òyà yìí òun ló kó 850 lẹ́tẹ̀ fi ń jẹun. Can we see the video? Agbala àwọn jobless people. Ṣá lè rí video ibi tí o ti sọ wípé girl you did not, you will not, because you want to take the glory. There is no way you are going to come out and be saying that ẹni yìí ló fún yín lówó tẹ́ fi ń jẹun. That means that glory will not be yours. There is no way you said that.
And now I am saying, if that video ever existed, can you give us the link of that video where you are telling àwọn tó ń jẹun pé ẹni tó fún wọn lọ́wọ́ lélẹ̀? Hell no. No, you lie. Pray fún gan, kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work. Kì í ṣe ìtọ́pẹ́ ṣe ń kọ̀rọ̀. Ní tí gbogbo church mọ̀ ni. Is a professional gaslighter. He's very good. Very, very good. But if you watch him, nǹkan tó ń jáde lẹ́nu àti body ẹ̀ is different. That's what happens when you're lying. Nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀ àti gbogbo body language ẹ̀ ọ̀tọ̀ ni. You can see it in his eyes that he's lying. He knows he's lying. Mo tún sọ nípa tó gbé ní fídíò, mo tún sọ nínú fídíò, àwọn tó bá wọn fídíò yẹn, àwọn tí èsì alábòsí. Tẹ́ bá wọn fídíò yẹn, mo sọ pé àǹtí try o, ó dá owó tó fi jẹun lẹ̀, ó dá orí epo sínú mọ́tò, ó ṣe there was a time tó sanwó lé àwọn kan ní church. Tó sanwó lé àwọn kan ní church. Ṣé rí ẹni tó bá ń wà àánú àìsàn? Jesus Christ. Ó sanwó lé àwọn kan ní church. Ha! Ṣé máa yí Agbala lọ ra tó bá jẹ́ pé dèdèrè or something ṣe, go and get invisible earpiece kó fi listen sí nǹkan tó sọ. Ẹni táre ò yá tó ń gan wà àánú wá sọ́dọ̀ ẹ, owó àánú tó fẹ́ ṣe fún ò tí ì pé, ó wá ní àwọn kan nídìí owó olé, ó ń ra àánú gbà, kò ń ṣèpè o. Tó bá jẹ́ pé girl yẹn kò tètè dìde kó kúrò ńbẹ̀ yẹn, wo ọdún kan lẹ́nìí ibẹ̀ ló máa wà, ibẹ̀ ló máa wà. Bó ṣe ń fún ẹ náà ṣe máa gbà. Ọdún 3 lẹ́nìí ò tí ì ṣe surgery yẹn o. Mo bẹ ìyọ̀pọ̀lọ́ ń fún ẹ ní ọpọlọ yẹn pé ẹ ti gba half ẹ jẹ́ máa kó half tó kù lọ. Wọ́n máa gbà tán by the time tó bá máa ṣe fídíò bá ṣe máa sọ yìí náà ni. Ṣebí Naija ni. Tó bá yẹ pé ó gba 8 million yẹn náà tán bá ṣe máa sọ yìí náà ni. Anore lóore ń wọ́tọ̀. Wọ́n ti gba gbogbo 8 million tán fún ẹ. A lò ní sùúrù ni. A ní ká lò ní sùúrù ni. Àwọn mugun ò bá dá yòókù fún ẹ. Ó ti ẹ̀dá tọ́lọ́run fún ẹ lọ́pọlọ torí 4 million mú kúrò. Torí kà leléyìí o, kò rán yan, kò wojú ṣe o. Now, I'm happy that you said you are the one tó ní kí wọ́n lọ sọ fún ipe kó lọ sanwó lé àwọn mẹ́ta 40,000 mẹ́ta, that is 120,000. You just said it yourself. Owó lé àwọn mẹ́ta 40,000. 3, that is 120,000. Why should she be the one? Gabriel, sit down and think about it. Why should she be the one? She's living in pain. Why should she be the one? If you are actually an helper, you should not take from that money. You should be rallying around to make sure that that money completes. So that tí girl yìí máa jẹ́ orí ẹyọ kan tó ṣe. Tí nǹkan bá ń lọ tó bá ń dùn, ó ṣeé ṣe kí nǹkan ó má tún kúrò. Nǹkan ò lè máa dùn lọ, gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé. Ẹrù ògo ẹrù. Ẹ wò, ẹ lọ ṣiṣẹ́. Ẹrù ògo tó o bá rò pé o rù. Ẹrù ògo yẹn tí ò mówó dání, lọ ṣiṣẹ́, go and work. Irọ́ tó máa ń parè. Ẹni torí ẹ̀ bá ti lórí ògo, orí ògo. Sister Fatokimi, orí ògo tó jẹ́ wípé you are taking from Paul. You are taking from Paul to eat, taking from Peter to eat. Orí ògo wèrè wo ló ní? Anybody bá sọ fún ẹ pé olórí ògo Gabriel wọ́n tàn ẹni o ní orí ògo. Orí kó máa tọrọ ló ní. Orí kó máa tọrọ. O ti gbé wá látọ̀run. You've been doing it now according to you for the past 7 years. You've not worked one day in the last 7 years to feed yourself. The public has been feeding you. And you have the God to come out and be telling us of orí ògo. Ibo lo ti rórí ògo. Orí ògo. Tó jẹ́ pé àwọn aláta, àwọn ìyá aláta, ìyóníkíní, tó fúnra rẹ̀ ló máa ń sọ náà. Wọ́n ti dá 1,000. Ẹ ṣé o èèyàn kan ti dá 2,000. Ó jókòó. Gabriel, have you sat down? Kó jókòó fúnra rẹ̀ tó bá kù wà tọ́lọ́run kó wò pé ẹni tó ń dá 1,000 tó ń dá 2,000 yìí. Definitely they don't have. That should just tell you they don't have. But àwọn yẹn sì fẹ́ help. Àwọn yẹn gangan náà lórí ògo. Àwọn tó mú nínú kékeré tó nìyẹn. But ìwọ ò ṣiṣẹ́, ò ṣàbọ̀. O fẹ́ live life daddy jí o. O fẹ́ kó máa rá bàbà, kó máa pè ẹ́. Ẹni arúgbó ti kékeré yẹ. At 32, ó ní kó máa pè ẹ́ lólúwa olúwa. O fẹ́ bọ́lọ́run jórúkọ. O wá náà àṣírí ẹ̀ ò ní tú, àṣírí ẹ̀ máa tú. With the atrocities that you have committed,
But you still see some people rallying around you, calling every other people with sound mind. They will be calling people that torí wọ́n pé lẹ máa máa pè léèyàn tí ò dá. Ẹ̀yin tí ọpọlọ yín kù káàtó fún, ẹ rò pé ẹ̀yin lórí yín pé. Mo ti determine láti ìgbà láti page wa pé we won't put them on our account again. Tó jẹ́ account personal and foundation account. Pé nǹkan kálukú bá rí ẹ̀rí ẹ̀ máa lọ. Ẹ̀rí mọ́ church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, bẹ́ẹ̀ kò síbi táwọn yẹn máa wá wájú church náà lọ. Lórí church náà la máa ń wà. Church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú ṣe. In fact, wọ́n send the receipt sí ọ̀dọ̀ tèmi gan yẹn. Àwọn tó ń send owó, wọ́n send inú mi dẹ̀ ń dùn. Máṣe wá dé ìrọ̀lẹ́ sáà òde ọjọ́ yẹn. Ó dẹ̀ kó ti rí bí 3 million before me I forgotten. So, wọ́n náà máa dáná fún àwọn aláì àwọn tó kù jẹ́ kó náà máa ń dáná every Sunday fún àwọn tó kù jẹ́ káàdù fún wọn láǹtí yẹn ní àwọn máa gbé àwọn máa dáná yẹn. Ta ló rán Gabriel? Agbala jobless people. Ta ló rán pé kó máa feed èèyàn? Ìwọ tó ṣiṣẹ́ tó ṣàbọ̀ tó lè feed rẹ̀. Must you be feeding people according to you? 750,000 la fi ń feed èèyàn per week. Ta rán ẹ? You don't have it. Mo ní láyé mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè ẹ̀yin wọlé rántí for the past 7 years oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè àmàlà ráìsì ẹ̀bà tá a ti ń sè ó jẹ́ pé Ọlọ́run bu àṣírí wa ṣé torí bọ̀ wá rò nínú mo yarí lọ́jọ́ yẹn. Ṣé ẹ rí ara àwọn nǹkan tó fi ń kó àwọn tí sound mind wọn ti wà perforated ara nǹkan tó fi ń gbé wọn mọ́ra rẹ̀ mo yarí lọ́jọ́ yẹn mi ò fẹ́ gbà mo yarí o báwo lẹ ṣe wá padà gba owó yẹn lẹ́yìn tẹ́ yarí? Agbala jobless people. How come you eventually took the money? Lẹ́yìn tó yarí ó sọ yarí yẹn tó 50 times. Mo yarí. But at the end of your yarí, you took the money. Just common sense. I need money. 13 million. I'm living in a terrible state. My health is not good. My health will be good. Lórúkọ Jésù. Now, I need 13 million to make myself better. I've been able to raise 8 million. I still need 5 million. Why will I take 850 to say, go and feed some people? It doesn't make sense. So definitely, you insinuated it. You sent your dogs to her. You did that to go and collect that money. But what is soften? Oh, you call only darí yín lọ síbi tẹ́ ti máa lọ gbé tó ti gbé box owó sí tẹ́ máa fi ṣe charity. But Ọlọ́run bá pè yín tán, ẹ̀yin á wá máa pe public. Who does that? Ọlọ́run pè yín, ẹ̀yin á wá máa pe public. That's nonsense. That's nonsense. Stop. Ẹ lọ wáṣẹ́ gbogbo yín. And at the end of the day, tẹ́ bá máa ṣe fídíò náà, ẹ máa fẹnu tẹ́ńbẹ́lú gbogbo àwọn tó ń dáwó fún yín ni. If push come to push, ẹ máa fẹnu tẹ́ńbẹ́lẹ̀ gbogbo wọn ni wọ́n máa ní wọ́n rán yín. Ìgbà tá gbéyàn wá ńkọ́, ṣé wọ́n tọwọ́ bọ̀ yín lápò ni? Nǹkan tó máa sọ fún yín nìyẹn náà. Very nonchalant set of people. Nonchalant set of people. Èyí tó jẹ́ obìnrin tó ti pẹ́ nínú iṣẹ́ yahoo yìí ni mo rí fídíò ẹ̀ ní 2 weeks ago. Inú tó kọ́kọ́ run mi wá tó sọ wípé ṣé wo yín là ń ná ni? Ṣé wo yín là ń ná ṣàtọrọ owó lọ́wọ́ yín ni? Àtọrọ owó lọ́wọ́ yín náà. Ṣèbó wù yín lẹ dáwó ṣe rò pé owó yín ó tún sọ. Ó ní my husband is using kìnìkan car. I am using kìnìkan car. Very expensive car. Ó ní ṣe rò pé owó yín la fi rà ni. Màmá pupa àbí. Sisi Dúpẹ́ màmá pupa. Tí ẹ mọ̀ bóyá pupa bóyá dúdú. Ó ní mọ́tò kan lọ́kàn ó lò mọ́tò kan lòún lò. Ó ní ṣe rò pé owó yín la fi rà ni. I left a comment there. Then come and answer me. Owó kí ló fi rà? You don't have a job to. You fly everywhere to go and do conference. The conference will pay you. And another thing tí mo fẹ́ já yín sí. Ṣé rí tẹ́ bá ti lọ sáwọn ṣọ́ọ̀ṣì tó máa ní wọ́n invite pastor kan wá kó wá preach yẹn. Ẹ mọ̀ bíi tí Agbala Táíwò tó bá ń ṣe revival tó pe Agbala Gabriel. Àbí t'Agbala Gabriel bá ń ṣe revival tó pe Agbala Táíwò. It's all contract o. Wọ́n nice o. Wọ́n nice síra wọn gan o. Wọ́n máa mú báírò àti ìwé ni o. Wọ́n máa jọ business ni. Owó tó bá ti wọlé. Okay, you as the owner of the church, you take 60, I take 40. Yeah, number 1. Number 2, whichever one, tó bá yẹ pé invited guest ni, a wá sọ wípé mo máa practice àwọn kankan. Owó tó bá wá yọ níyẹn, I will be taking the larger part. Ẹ jẹ́ sọ fún yín èyí tó máa ń gba, tẹ́ni tó bá invite yẹn máa ń gba larger part. Ṣé mo tẹ́ bá lọ sí church, tó máa invite yẹn wá, tó máa dìbì kan, tí ẹni tó invite wá yẹn, tó máa wá sọ wípé I need 10 people. Ask Calabash, ask Calabosh, Bosh. I need 10 people.
Sister tó máa Dupe, ra you're on aṣọ. point. That's how they do it. You are very on point. I Sisi need 10 Dúpẹ́, ṣé people. kò ń ṣe olúwa mi lẹ́ ń sọ̀rọ̀? Ẹ má sọ̀rọ̀ olúwa mi o. Ṣọ́rọ̀ olúwa yín ṣe bẹ́ẹ̀ ni, tólúwa yín bá ń ṣe bẹ́ẹ̀, iná Olúwa Ọlọ́run á mi tó gba obìnrin tẹ olúwa yín náà. dárúkọ, olúwa mi obìnrin, ẹ má dárúkọ Ṣóun wọn ni? o. Ṣọ́rọ̀ olúwa obìnrin yín ni? Mi Olúwa mọ ẹni tẹ́ obìnrin ń mi ni sọ. o. Ẹni tẹ́ Mi ń mọ ẹni sọ, tẹ́ ń sọ. tẹ ló ń travel tó Ṣé ń lọ ẹ dúró conference. náà Mrs. Yan, ẹ dúró náà. Ṣé olúwa obìnrin yín ṣé ó máa ń ṣe léyìí tí mo fẹ́ sọ yìí? Wọ́n máa ń kúnlẹ̀ gan kí wọn. A máa ń dọ̀bálẹ̀ fún wọn. A máa ń rá bàbà fún wọn. Ajé olúwa obìnrin yín ni mo sọ yẹn. Ṣé olúwa yín tó Wọ́n máa máa ń ní tutọ́ sínú omi tó máa I ní tẹ bá need mu ẹ máa lóyún? irọ́ ìyẹn Ìyẹn kọ́. kọ́. Àwọn yẹn kọ́. Àwọn yẹn tí wọ́n obvious. Èyí tó sọ yẹn tí Lloyd. Àwọn yẹn obvious. No. Ṣé rí èyí tèmi ń sọ yìí? Mo gbé fún. No. Àwọn learned 419, they are very learned. They know English. English náà fi kó gbogbo yín lómi ọbẹ̀ jẹ. Àwọn yẹn ń sọ òyìnbó. Wọ́n ń sọ òyìnbó. Scarabosh, I need 10 people. I need 10 people. I want you to come and bless your pastor and pastor Mrs. This money is not for the church. This blessing is for your pastor and your pastor Mrs. I want you to be giving your pastor and your pastor Mrs. 1,000 pounds every month. I need 10 people. Scarabosh, get up. Come out. Oh, Scarabosh. I need 10 people. I want you to bless your pastor. Look at your pastor. It's not as if your pastor need this money. God has blessed your pastor. But it is you that need the blessing. Your pastor don't need the blessing. You need the blessing. The thing you're doing right now is not for you. It's for, oh God. Oh God. I can hear you, God. Speak, Lord. Oh God, thank you, Lord. The Lord said I should tell you that if you can give your pastor 1,000 for the next 12 months, Scarabosh, the glory that is coming. The glory that is coming. The glory that will encompass your life. Ìgbà yẹn lẹ máa rí òyìnbó. Ẹ máa ní láti gbé dictionary. Ìgbà yẹn làwọn òyìnbó tí ò sí ní dictionary máa wá. How can you say? Kéèyàn wá máa dá 1,000. I know what you're talking about now. Mo ti máa ń tẹ́ ń sọ. Kéèyàn wá máa dá 1,000 fún pastor. Ó ní kọ́kọ́ ẹ máa gbọ́ o. Ọkùnrin she said she need 10 men to contribute 1,000 every month. No. Díì ni o, mi fẹ́ dárúkọ kọ́ máa lọ wọn pẹ́ ṣeré. 1,000 owó ìlú Amẹ́ríkà kọ́ máa dá lóṣooṣù. Ó ní kọ́kùnrin mẹ́wàá bọ́ síta tó máa dá 1,000 owó Amẹ́ríkà fún ọkùnrin ìyẹn pastor gangan ọkùnrin. Ó wá ní kí àwọn obìnrin mẹ́wàá kọ́ bọ́ síta tó máa dá 1,000 owó Amẹ́ríkà fún ìyàwó pastor. So you are talking about within a year, they will both have 24,000 owó America. Ìyẹn ni mo wá ń sọ fún yín pé ṣé rí yẹn òun ló máa gba larger part of that one. So yẹn invitee yẹn, if she's able to raise that money, táwọn people yẹn bá really dá owó yẹn, òun ló máa gba larger part of that one. Ó lè ní 60% lèmi máa gbà nínú yẹn, 40 ló máa gbà. But any other owó, bóyá mi tó ti ń gbàdúrà, tó ti ṣe Thanksgiving, tó ti ń ṣe, tó bá dá lọ́jọ́ yẹn, church yẹn ló máa gbà mọ́. Mo kàn sọ fún yín ni. Kò sí awo kan láwo ẹ̀pà. They will still come out and abuse you. They will still come out and say kí ló dá, because ìgbà tí mo rí màmá yẹn tó ń ara mi bù máa ṣọ fáwọn tó ń dá owó. Oníṣòwò yín lẹ rò pé àná ni. Ànówó yín owó wọn lẹ ná. Owó yẹn lẹ ná. Ẹ gba tithe, ẹ gba offering, ẹ gba gbogbo ẹ̀. Ẹ ní káwọn èèyàn kan sow seed. Irú lóyìnbó ń sìn, wọ́n mọ̀ nǹkan tó fi ń jẹ wá. Wọ́n mọ̀ pé kò sí church tó máa lọ tó bá ní immigration problem, half of the church ló máa bọ́ta. They know. So when they come abroad, the number one thing they want to pray about, their revival is always about immigration. People will always go. That's where they make their money. My people, Ọlọ́run òróró. I will not tell you don't go to church. I go to church. I love going to church because I love my family in church. Tí n bá rí any traces lọ́la pé wèrè ń bọ̀, mo ti já, mi ní parọ́ fún yín. Right now, everywhere good, I go. But use your sound mind. Don't allow any tọ́lọ́run dá bí títí ẹ be using you. It saddens my heart. Wọ́n rán yín. Oró onírú owó aláta, Agbala Gabriel.
mo fẹ́ kẹ́ gbọ́ last thing tó sọ. You know, Ọlọ́run oníkálukú ó gbà. Agbala, God bless people. Mo like nǹkan tó fi parí ọ̀rọ̀ ẹ̀. Oníkálukú máa gbà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Oníkálukú máa gbà. I'm still a believer in that. Ṣé lọ́dọ̀ náà bẹ́ẹ̀ ní ti Agbala Gabriel Foundation àti di àpáta tí ò ṣe forí sọ bẹ́ẹ̀ ni. Kò sẹ́ni tó máa forí sọ ẹ́. Ìwọ ló máa forí lọ sọ nǹkan. Nobody is going to forí sọ ẹ́. You will be the one that will bring your downfall. Your behavior will be your downfall. Your inconsistency will be your downfall. Your greed will be your downfall. Nobody needs to come and pull you down. You will use your hand to pull yourself down because you are not straightforward. You are not transparent. Because you're selfish. Because ní empathy. So you will be the one to ruin yourself. Bàbá ti di ẹyin ó bá kàn forí sọ orí ìlú kan tún yàn dá àdìwà dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́ ń pariwo wa náà àwọn tí ó tún máa wà tó tún wá sí in fact àná yìí ni wọ́n tún dábí 4 million àná yìí wọ́n tún dábí 4 million. Ṣé ti gbọ́ wọ́n lánàá yìí ẹ tún dábí 4 million àná yìí ẹ tún dábí 4 million. àtún bẹ́ẹ̀ lómi gan láàrin bàbá kan ẹ máa gbọ́ pàṣẹ kan sí. bàbá yẹn ti wù àti pẹ́ àfàkáǹtì bàbá ọlẹ́ bàbá lẹ̀ bàbá ó lọ tún ara wọn. bọ̀bọ̀ yìí ọ̀dọ̀ Ọdúnládé ló máa hẹ́ndì sí ẹ wo bó ṣe mú sí wọn lórí níbẹ̀ yẹn ó tún sọ fáwọn tiẹ̀ mò ń gbé bàbá kan bọ̀ o mò ń gbé bàbá yẹn bọ̀ máa gbá káùntì ẹ lẹ̀ ẹ tún ṣeré bẹ́ẹ̀ ó tún sáré fìyẹn sí even in this discussion ó tún sáré sọ fún àwọn tó ń dáwó I am coming with another person tẹ́ ẹ máa dáwó kú fún. ẹ sáfẹ́ dènà máwọn tó fẹ́ rà àánú gbà ẹ bẹ́ẹ̀ lè dènà mọ́ wọn we won't stop it. àánú wèrè wo ló ń rí gbà lọ́dún ẹ̀ Agbala jobless people àánú tó ń gbà tí wọ́n ń gbà padà public fún wọn láàánú ìwọ tẹ́wọ́ òun gbà àánú yẹn padà. 100 times ní stop way come on 100 times àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ ọgbọ́n àti mu táwọn fi jẹun táwọn fi mọ̀ làwọn táwọn oúnjẹ táwọn Ọlọ́run ti ṣe ògùn ìfọ bẹ́ẹ̀ kó pọ́. ibo lọ́lọ́run ṣe this guy is gala oh my god ṣe rí pàtì ẹ ní láti lọ wo orí kíní comment section mi má wọrí Àgbàlá kò sí nǹkan kan tó máa ṣe Àgbàlá kò sí nǹkan kan tó máa ṣe Àgbàlá ló máa fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ pẹ̀lú wà tó ń wí. Stop this inú àánú láti ń ṣàánú is annoying. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin yìí o mo dúpẹ́ o. Ẹni tí ò bá ti gbọ́n kò lè gbọ́n mọ́ mo mọ̀ pé téèyàn bá máa sọ́dọ̀ lánàá ẹni tí ò ní gbọ́n ò ní gbọ́n ẹni tí ò ní gbọ́n ò ní gbọ́n bó tó bá jẹ́ pé èèyàn kan náà ló gbọ́ tó gbọ́n ara ẹ̀ ni because the truth is even if Agbala Gabriel pack up today another one is going to come out. That's just the truth. They are never finished. They are never, it's an unending cycle. And because it's Nigeria, you know, it's an unending cycle. So they can get away with anything. Here, you have to have accountability for public funds. You don't have it and wọ́n ló ó má ṣe wọ́n. Bẹ́ẹ̀ni, tó bá fún ẹ ní public fund ló ṣòro jù láti ná nílùú òyìnbó. Tó bá gba public fund, tí public bá dé yín mọ́ ẹ, ẹ̀wọ̀n ló máa ẹ̀wọ̀n nílé ẹ. But Nigeria don't have that. And that is why, you know, báwọn kan ṣe ń lọ làwọn kan máa dé. So it now depends on, you know, for people to use their church mind. I always say that if you're a giver, you're a giver. I'm telling you, if you're a giver, you're a giver. You will still give. But one thing I want to tell, you know, all these givers now is that look around you. Look around you. Look around inule family member. A lot of people need help. I'm telling you, a lot of people need help. So, ṣoore tí òun ṣoore yẹ directly fẹ́ni tó need it. Má ṣoore tó ní middleman. Because a lot of times, middleman ló máa gba gbogbo oore yẹn. Má ṣoore tó ní middleman nínú. Middleman lẹ ń bọ́. Agbala Gabriel is a middleman. So he is the one you're funding, you're feeding. And that is why he has the audacity to come out and say to you, Tedawo, Edawo, ore lore water na mo gbowo lowo e kini big deal. Yes, ma'am. This is a big talking from Ibadan. I'm good, yeah. Actually, it all happens over 3 years ago. Molosi just Agbala Gabriel to solicit for prayers, and which he did then. So he now asked me that, I want to take him out inside the church, since I have a shop inside Baggy Market, New Baggy. So he now said that, it's like Mawasi, the church, Mawasi connected. He will look for a nearby place. So at the end of the day, Isha went to Florida Hotel
There we had sex. Ever since then, Mosha noticed I can't walk very well. Everything now collapsed. It's like from grace to grass now. As I speak to you, shop already because once gave me that nearly, I couldn't afford rent. Can I ask you some questions? Yes, please. Yeah, you said you went to him for prayers. Yes. Where is the prayer supposed to be done? In the church. How old is the person I'm speaking with? Me, I'm 47. 47? Yes, I'm 47. Okay, now, when was this? How many years ago? 3 years plus now. So you were kind of 44, 45 when it happened? Yes, and I've gone to the hospital to seek for medical everything. Okay. Everything in me is perfect. Now, my question to you now is, when he told you not to come to the church, and he said come to the hotel, nothing crossed your mind? Actually, nothing crossed my mind. I believe that being a man of God, he couldn't do such. Kí ló ń ṣe ní hotel? Kí ni ọkùnrin àti obìnrin máa ń ṣe ní hotel? Sorry? What does a man and a woman, what do they do in the hotel? They had sex. Agbere ni mo ti dá yín lóhùn. No, agbere call. You can't call it agbere. I don't call it agbere. It's a consensual thing, mutual thing. You want to do me, I want to do you. Abi? Yes. Okay, so when you got to the hotel, did he force you in any way? He never did. He never did. He never did. Why did you agree for him? Yes. Along the line, he told me that during the intercourse, Asiki mi mapada. My business will boom again, this. And which I agreed. It's a voluntary something I agreed. I will never lie on him. By having sex with you? Yes. I said I agree that it was me that agreed when he told me that if you are alone, so so and I said, so since you are alone, why not? When you were Bola, you're funny. This is sad. Mommy. Yeah? This is very sad. It's funny. It's not funny. This is very so ìgbà tí ò ń lọ. So did you date him at any point? I never did. We did not. Within the space of how many, what was the space between before he took you to the hotel? That was the third time. I went to his church twice. So the second time, church. The third time, we were the hotel. Actually, he was there. So I went to meet him there. Oh. He called me that he's there. I should come and meet him. That you come and meet him in the hotel? Yes. Wow. Even though page me on Facebook, I'm looking for a blogger on Pastor Agbala Gabriel. I posted it this morning. But everybody in sorrow. Why should I die in silence as well? So how many times did you have something to do with him together? It was once. Just once, and once. After that once, did you try to contact him again? Yes. He asked me to come to the church. After that one, the same church, that he said you should not come. Okay. Which hotel did you? Later, after the sex, he asked me to come to the church. So when I got to the church, 2 weeks later, I was talking to only me resign. What I just felt that is my body is heavy. Because me resign business me. Because he told me that after the sex, that just within 3 days, my business will boom back. So, and what's the name of the hotel that I took you to? Floreb Hotel. Yeah. Can you please spell it for us because of the benefit of others? This is to save others. Can you spell the name of the hotel? Please. The Floreb. Yes. Spelling Floreb. F-L-O-R-E-B. Odife Road. Side Aromo also. Yeah, Odife Road. Is that Odife Road? So after the second time that you were there, you went to see him. What did he say? Hello, ma'am. The second time that you went to see him, what did he say? That you told him what's going on with you? Money, second time that you went to see him, Kilo saw.
Hello. Second time yẹn ló sọ pé ṣé ń gbọ́ mi mà. Yeah, mo ń gbọ́ ẹ̀sìn. Second time yẹn ló sọ fún mi pé kí n má wá sí church mọ́. Ipe ká. No. That was, I mean, after 30 law, after you guys have done what you went to do in the hotel, you said he now asked you to come to the church. Yes. So when you went to the church, he now asked me to come to the church. Okay. Kí ni àpẹẹrẹ tí mo rí? Mo wá sọ fún wọn pé mi ì rí àpẹẹrẹ pé business ò boom pé same way ti business yẹn wà náà ló wà pé but I only feel heaviness in my body. What business were you doing? I'm a major distributor of Big Cola. I sell Coke. Distributor of what? Distributor of what? Big Cola. When you Big Cola, is it Coca-Cola? Only Big Coca-Cola. Oh, Big Coca-Cola. Okay. Ní Ìbàdàn. Oh, all over Nigeria, not only Ibadan. Oh, okay. So, what was going on with your business before you contacted him, before you went to his church? Actually, my business was going on well, but not as expected. Not you as wanted it was more. made before. Mo rí pé ó ti ń wálẹ̀. Competitor pọ̀ inú ọjà ni mo wà. Olúkálùkù àwọn tó ń ṣògùn mi ò dẹ̀ lè ṣògùn. Pé okay o, since the pastor yìí tí mo rí lórí Facebook, ó dẹ̀ trend. It was trending seriously then. Agbala Gabriel was trending. Yeah. Mo rí pé àwọn èèyàn máa ń lọ church, ó dẹ̀ máa ń post bóun ṣe pray fáwọn èèyàn àdúrà ń gbà nǹkan kan. So that was, kì í ṣe pé mo lọ síbẹ̀ lọ tọrọ owó or anything. I went there for prayer. Ó yé mi. Do you have anything like evidence? Mi sọ pé o parọ́ mọ́ you mọ̀, just to káwọn èèyàn lè mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ sí dáadáa. Ṣó ní anything bí evidence ìgbà tẹ́jọ́ lọ? No, I don't have that. Oh yeah. Me in the pictures, I don't have. I wish you do. I don't have. Yeah. Me no parọ́, don't get me wrong. No. I believe everything you've said. Ṣó mọ̀ pé èèyàn kan fi tu káyé lè mọ̀ orí èèyàn tó jẹ́ ni. Ṣó mọ̀. You can never deny it. So after that, kí ló wá ló bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ẹ? Ma, I just noticed pé mo kàn wù mo ń gbẹ. Usage mo lọ ṣe all manner of tests. Mọ́mí wọn rí nǹkan kan o. Wọn rí nǹkan kan. Mi lè dárí. Láìsí pé wọ́n dì mí mú. Up till now. But this year ni mo make up mind mi that pé anybody má dì mí mú. Kí n ṣáà máa wọ́n rìn gàdàgàdà bí bébí tó ṣẹ̀ṣẹ̀ ń kọrin rìn. Mo dẹ̀ mọ̀ pé mi kì í ṣalágbèrè yìí. I don't do that. I have a son of 25 years old. Did you exchange? 26, sorry, this year. Did he exchange any message with you? Did he exchange any message with you on WhatsApp? Yes. Yes, we did. But Shemo change phone several. Oh. But we did. I still have his own direct contact. So because I save contacts on my Gmail. So I still have it. So the number in public is not his direct line. He has another direct line. He has the direct line. Hold on. My best or after this. When I say sad in the sense that he's trying to justify it. Wípé ore lore ń wọ́tọ̀. Àfi bẹ́ẹ̀ pé mi ò gbọ́ orú ẹ̀ rí. Ore lore ń wọ́tọ̀. Ó gba owó. My Olu is back. Ó gba owó fún èèyàn láti ṣe operation. Ó dẹ̀ jókòó tì. Ó dẹ̀ gba gbogbo owó yẹn. Ó gba ìdajì. Ó gba 8 million fún. Ó dẹ̀ gba 4 million nínú ẹ̀. Ó wá ní ore lore ń wọ́tọ̀. Ṣèbọn ṣe òun lóore kó náà máa ṣe gbogbo àwọn tó kù níbẹ̀ lóore. The number one question I want to ask this Agbala Gabriel. Ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ̀ Agbala Gabriel, ẹ bá mi invite ẹ síbí. Because ó dàbí ẹni pé gbogbo àwọn tó súnmọ́ Agbala Gabriel kò sẹ́ni tó ń bá sòótọ́ ọ̀rọ̀ nínú wọn. Apparently they said he's 32 years. And that baffles me because of the way he carries himself like this old man. They are even calling him Oluwami. Ẹ bá mi pé bọ̀bọ́ yìí kí n bá sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Ṣé o fẹ́ tètè lọ ni? Nígbà tó bá ń pè é ní Olúwami at 32. Ṣé o fẹ́ kánjú lọ ni Agbala Gabriel? Táwọn àgbàlagbà ń pè é ní Olúwami. O fẹ́ sọ̀rọ̀ ẹ di Jésù. Agbala Gabriel. Go and work. Lọ ṣiṣẹ́. Iṣẹ́ lògùn ṣẹ́. You need to go and work, Mayi. The audacity that you have to come out and be justifying. Ipe ogbowo fún ore lore ń wọ́tọ̀. Ore wèrè wo lore ń wọ́tọ̀.
Your church is not hospital. Why do you have so many sick people around you? It doesn't make sense. You're using these people for financial gain. Ó wá kó gbogbo wọn síbẹ̀. Gbogbo owó tán gbà ń sí ó ti ná tán. Owó kí ló porúkọ girl yẹn náà ó ti gbàdájì tán. Kò wá sówó mọ́. Ó wá ń pe Tinubu. Ó ń pe governor, ó ń pe Tinubu. Kí ló kàn wọ́n? Ṣé wọ́n rún ẹ̀ṣẹ́ ni? Ṣé ojú hospital ni? The risk that you are even taking. It's not as if you have a medical personnel níbẹ̀. Ó ṣe pé doctor wà ńbẹ̀ pẹ̀lú ẹ̀. Kò ṣe pé nurse wà ńbẹ̀ pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ kó gbogbo àwọn aláìsàn tira. Àánú kí ló ń ṣe? According to you, ó ní ó yẹ kí wọ́n dáwó fún wọn kán máa lọ ní bọ́. Ó lè jẹ́ kán lọ. Agbala Gabriel, you cannot let them go. Because if you let them go, tó bá ṣe dáwó fún wọn tán go, wọ́n á máa gbówó tán dá fún wọn lọ. Ìwọ dẹ̀ kẹ̀rẹ́ ò fẹ́ kán gbówó tán dá fún wọn lọ. That is why ló ṣe tẹ́ àwọn lẹ́ni sílẹ̀. Look at the way they are living, sleeping on the floor. Just because you want to keep them there to get more money. I'm going to emphasize on you because I've seen a lot of pages where they are saying, I don't care. Ìwọ gangan ni. Tápá ò bá ṣe ń ṣọ́, èèyàn ka sórí ni. Mo rí fídíò ẹ tó sọ wípé kán wo ṣọ́ọ̀ṣì ẹ ò tí kan tán, ẹ ò fẹ́ ṣe kinní kan. Ẹni tọ́lọ́run bá pè kó o lọ wá. Ìwọ tọ́lọ́run bá ti pè ẹ́ tó bá lọ́lọ́run pè ẹ́. Àsínbẹ̀ ńgbà tọ́lọ́run pè ẹ́. Ìwọ ni kó jókòó kó ṣe meeting pẹ̀lú Ọlọ́run tó pè ẹ́. Kó sọ fọ́lọ́run kó bi Ọlọ́run. Bí owó ṣọ́ọ̀ṣì tó fẹ́ kọ́ àti whatever tó fẹ́ ṣe. Sit down and have that meeting because ẹ̀yin lẹ máa ń rí Ọlọ́run. Ẹ̀yin lẹ máa ń jẹ dinner pẹ̀lú Ọlọ́run, lẹ máa ń mu coffee pẹ̀lú Ọlọ́run. Can you not sit down with that your Ọlọ́run tẹ́ rí yẹn tó rán yín iṣẹ́ yẹn? Kẹ́ wá sọ fún, k'Ọlọ́run yẹn sọ fún yín ibi tẹ́ ti máa lọ gbowó. Kẹ́ yé máa milk àwọn èèyàn. And it saddens me because àwọn èèyàn yìí ẹ máa rẹ́ni tó dá 1,000. Ẹ máa rẹ́ni tó ń dá 2,000. Àwọn tó ń ní náà wọ́n ń dá, kò ń ṣe ẹni tó ní nìkan ló ń dá àwọn owó yìí. Because ẹ bá wo program ẹ máa gbọ́ tán ní èèyàn kan send 1,000. Èèyàn kan send 1,500. Ẹ máa mọ̀ pé ẹni tó ń send 1,000 ó pọ̀ lọ́wọ́ ẹni yẹn ni. Ó pọ̀ lọ́wọ́ ẹni yẹn ló ń send 1,000 they don't have. But these people are still taking from the little they have. Ìwọ ló ń jẹ o Agbala Gabriel. Ìwọ ló ń jẹ. Ìwọ òun ló ń jẹ pẹ̀lú owó onírú owó aláta tó ń gbà yìí. O tó gèlètè ó mí fìn. O lọ sí party, wọ́n lọ òde kan. O sáré wálé. Ẹ ti ẹ jẹ́ n play kíní yẹn. Ẹ jẹ́ n play. You dey find real Yoruba gist, culture, truth, and vibes. Now here they. Arole Baba Media. No dollar. Subscribe. Sharp.